mi ìwà lẹ́yìn bóyá ẹ̀kan máa pàdé mi ní airport pàápàá ní ẹ̀ tí mọ̀ ọ̀rọ̀ aráyé lè ara ẹ̀ là ń sọ yìí ẹrù tí ò ṣe irọ́ tèèyàn. ni kò sí nǹkan tó lè nù yẹn. mo lórogún púpọ̀ lórí iṣó tó ń wò mí ìkan tí lóun máa nà mí mọ́lé mo ní tán bá bí èrè wá nà mí lọ́dún náà lọ́hùn mo ní wàá bára ẹ ní nàìjíríà mo fi ẹlẹ́dàá ṣẹlẹ́rìí ọ̀sẹ̀ yẹn òdélẹ̀ wọ́n gbé lọ lé tó lọ wọ báǹkì ni. Ṣé ní nọ́mbà mi lọ́wọ́? ọkọ̀ gan délé ó làjẹ́ ni ẹ́ ṣó ti tán ẹ wọ́n ti gbé lọ lé. Ṣé ní nọ́mbà mi lọ́wọ́? Bẹ́ẹ̀ mo ní nọ́mbà yín màá pè yín tó bá ti kújọ́ bíi mélòó ṣe ti gbọ́ dẹ̀dẹ̀ má fi ọ̀rọ̀ Muyideen ìwé tí Mohbad pé kan láyé tí ẹ ò lè súnmọ́ ti Mohbad láyé irun mú jìnnà ẹ má fi kú wo oorun o tẹ́nìbọ́dì bá kú síbì kan lọ́wọ́ tá a wà yìí kú lẹ́dá ẹ̀ ni. ẹ ló máa ní mo kàn ń sọ̀rọ̀ lọ́bẹ̀ ni omi ò fi wéra wọn. ó yé mi ìyá mi èmi náà kàn tún sọ ni kó má lérò pé gbogbo ayé máa dìde kí Àgbàlá Gabriel kọ́ lọ rectify situation yẹn oore nu wọn tọ́ba ilé tó ń kọ́ tọ́ba máa tà síta kán tà síta ṣó ti yé kán tà ibi tó bá wà kán tà síta gbogbo kán fún àwọn èèyàn ní nǹkan wọn kán máa bá tiwọn lọ. ẹ wo má ní ọlọ́fẹ́fẹ́ lẹ́yìn tètè ya sọ fún wọn ni kán rọra mo ṣe ìyẹn ni mò ń sọ o kán lọ wábi kú sí o kán má kú sọ́run ẹni ẹlẹ́ni mọ́ ẹ ṣe ìdẹ́sọ̀run ẹ̀ náà kú sí. ẹ wo ti àǹtí Nikki ṣe rí gbogbo àǹtí Nikki máa ṣe rí pé àmì ṣe rí pé ọ̀rọ̀ pé bóyá pé Muyideen àbí kí ló lò jẹ́ Muyideen Bódìjà tó ń sọ pé Àgbàlá Gabriel fẹ́ pa òun àbí something like that. ó ti di Muyideen Bódìjà. Muyideen Bódìjà ni Muyideen abẹ́ bíríìjì aka Muyideen Bódìjà. wọ́n ló fún lórúkọ ó ti wà nínú. ó tiẹ̀ ṣe ń jẹ́ orúkọ Àgbàlá Gabriel yẹn pàápàá. ẹ kó lọ yọ Àgbàlá kó sọ rẹ̀ di Muyideen Bódìjà kó má jẹ́ Muyideen. fídíò ẹ̀ tó release fídíò tó ṣe ní TikTok níjẹta tí mo rí mo ti sọ fún pé kó yọ Àgbàlá Gabriel kúrò bẹ́ẹ̀ pé Muyideen Bódìjà ni kò fi síbẹ̀ pé Muyideen Bódìjà ni ẹ tàbí Muyideen aláìmoore tàbí Muyideen abẹ́ bíríìjì mo ní kó lọ ọdún mẹ́tẹ̀ẹ̀ta. Dẹ́bì ti parí ọ̀rọ̀ o. Ọlọ́run ó ti parí ẹ̀. ẹ ká sọ gbogbo lé o. ẹ ká sọ. ẹjọ́ màmí tí ìfọkàn tí mo fẹ́ sọ lórí nǹkan tí àǹtí Nikki sọ pé bóyá pé ó sọ pé Àgbàlá Gabriel fẹ́ pa ṣe rí nígbà tí Muyideen ó níyàn tó wà ní ẹ̀yìn Muyideen ó dẹ̀ ní gbogbo nǹkan tí Muyideen ń ṣe kì í ṣe pé bóyá Muyideen ò mọ nǹkan tó ń ṣe ó ní ẹni tó wà lẹ́yìn Muyideen tí Muyideen fi ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn ó fẹ́ try láti fi bà má yẹn lórúkọ jẹ́ ni ṣé mọ̀ pé Muyideen ń sọ̀rọ̀ kan nígbà tó ń sọ̀rọ̀ tó fi ń sọ̀rọ̀ tó ń bóyá nígbà tó wà ní ọjà Bódìjà àbí fídíò kejì tí mo ló release tó sọ yí pé ó ní gbogbo ilẹ̀ ó ní gbájú ẹ̀ ní Àgbàlá Gabriel ó ní gbogbo ilẹ̀ tó ń kọ́lé sí tó ń tà fáwọn èèyàn ó ní ilẹ̀ Ọ̀yọ́ state government ni ó ní kì í ṣe Àgbàlá Gabriel ló ní ilẹ̀ so ẹ wọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní kì í ṣe Àgbàlá Gabriel ló ní ilẹ̀ ó ní Ọ̀yọ́ state government ló ní ilẹ̀ ó ní gbájú ẹ̀ l'Àgbàlá Gabriel ó ní 419 ní so kẹwọ́rú yẹn. olórí burúkú ṣọdẹ níwọ̀n ènìyàn ṣòro. bóyá ìjà mi. ẹ ká sọ o. ẹ ká sọ. ẹ ṣé mo dúpẹ́ fúngbà àkọ́kọ́ o mi sọ lórí TikTok rí for the first time. ẹ ló ẹ sọ lórí TikTok rí. mi sọrí o fúngbà àkọ́kọ́ ẹ ṣe tẹ fún mi láǹfààní. àti celebrate ní. ṣé mo máa ń gbé sí kámẹ́rà. bí tiẹ̀ tí ìtò gbé sí kámẹ́rà eléyìí gan wọn bá mi ṣe ni. because ọ̀rọ̀ yẹn ń dùn mí gidi gan mo sunkún lọ́jọ́ tí mo rí Muyideen tó gbégbá sórí pé àwọn ti báyé máa yìí jẹ́ ṣe rí Muyideen èmi ò support àwọn tó ń sọ pé Àgbàlá Gabriel na àgbàlagbà èmi ò rí Muyideen bí àgbàlagbà. Báwo ni èèyàn kò ń ṣe iṣẹ́ tó lọ ṣe fúnra rẹ̀ iṣẹ́ táwọn èèyàn ṣe tí wọ́n làágùn tí wọ́n fún ẹ lówó tó lọ fi ń ta tẹ́tẹ́ ṣé èèyàn kò possible kéèyàn lẹ́gbọ̀n gan kírú ẹ̀gbọ́n yẹn kéèyàn kówó fún un kó lọ fi mu sìgá àbò fi mu gbó èèyàn ò ní mojú téèyàn fi sọ ẹ̀gbọ́n ṣe é ya wèrè ni. màá ná ẹ̀gbọ́n yẹn. so Muyideen à lè pe lẹ́gbọ̀n pé ẹ̀gbọ́n wo ẹ̀gbọ́n tó yẹ kán dá dọ̀bálẹ̀ kán ní káwọn ọmọ kéékèèké ilé kán ní kán nà so èmi ò sọpọ́tì pé ó yẹ kágbàlá Gabriel lè sọ pé àgbàlá nǹkan tí wọ́n Àgbàlá nínú òfin kó ṣẹlẹ̀ kò fẹ́ kójú ti òun lórí ọ̀rọ̀ Muyideen pé ẹ wọ ọmọ tẹ́ ẹ pọ́n lé
that is ló ṣe fìbínú ó ti ń bá wí lábẹ́lẹ̀ tipẹ́ ó ti ń sọ̀rọ̀ sí ó ti fi sínú àwẹ̀ bọ̀ tó wá rí i pé ó dàbí pọ̀ mọ́ igi leléyìí bí a ta bá tún nà bóyá a tún gbọ́n nǹkan tó ṣe yẹ kó ṣe ẹ mọ̀ pé tí wèrè díẹ̀díẹ̀ náà bá wà lára èèyàn tán bá na wèrèwèrè yẹn á tún lé sí bẹ́ẹ̀mi ṣe rò ó dàbí pé nínà tán na yẹn ló jẹ́ kí wèrè yẹn tún wá tú síta sí pé Ọlọ́run ló yá Àgbàlá Gabriel gan bóyá kò bá yàdá sí ni because tó bá jẹ́ pé Muyideen lọ ṣá Àgbàlá Gabriel pa àwọn èèyàn á sọ náà wá lórí òpè náà ni wọ́n á fi bí ṣù wọ́n ò ní kí pẹ̀lẹ́ so Ọlọ́run náà ló yọ máa yẹn nǹkan tẹ́bí kan fẹ́ sọ ni pé àwa tá a bá jó lólùfẹ́ máa yẹn àdúrà àtọ̀rọ̀ ọba bí ẹ ṣe ń ṣe prógrámù yìí pé kéèyàn tún máa fi ṣí máa yẹn létí because nǹkan tó wà wájú máa yẹn ó ju ọgbọ́n orí ẹ̀ lọ ṣe mo dàbí ẹni tọ́lọ́ ń fún lówó tó jọjọ́ orí ẹ̀ lọ báwo ló ṣe fẹ́ control ẹ̀ á nílò ẹni tó máa ṣí létí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nǹkan tó mi rí sọ̀rọ̀ máa yẹn nìyẹn o kò ṣe pé bóyá ó jẹ́ ẹ̀kan tó yẹ pé ó níwà tí ò dáa lọ́wọ́ àti pé ọ̀dàlẹ̀ pọ̀ ṣe mọ̀ báwọn kan náà wà wọ́n ti rí pé máa yìí nífẹ̀ẹ́ Muyideen wọ́n wá ń wò wípé ṣèbí Muyideen bá wa lọ́dún ẹ̀ ni ó possible o ká tún wò ní sáìdì ibẹ̀ yẹn lára àwọn tó ń láwọn kiriwà bí nìkan ṣe pé t'Àgbàlá Gabriel. because Àgbàlá Gabriel gan sọ jẹ́ pé aṣọ tóun bá wọ̀ ló ń wọ̀ anything tóun bá ń ṣe ló ń ṣe so possible bẹ́ẹ̀ ló tọ́ mà. a ní Muyideen ó yá sọ̀rọ̀. ẹ̀yin tẹ́ bá ti sọ̀rọ̀ máa gbé yín bó wọlé padà lẹ́ẹ̀kejì ní tí àwọn èèyàn wà nísàlẹ̀. ìyẹn náà tún ti sáré sọ̀rọ̀ ìgbà tó máa ń sọ pé ó ń kọ́lé sábẹ́ ó ní bánú sọ ṣé ọ̀dọ̀ mi ń bilẹ̀ fẹ́ ilẹ̀ sí ó ní bánú sọ ṣọ́dọ̀ mi ń bilẹ̀ fẹ́ ilẹ̀ sí ẹ lọ wo fídíò yẹn padà ó ní ṣọ́dọ̀ mi ń bilẹ̀ fẹ́ sí àbíta ó bítọ̀ ẹ̀mẹ́ta bánú sọ ní ọ̀dọ̀ yìí dà ìbí tẹ̀ láìkì ibi tó bá kú báyìí ẹ lọ wò ó ṣe wípé máa jẹ gangan ló dìídì ó dẹ̀ máa ń sọ á ní òun náà níṣẹ́ tòun lọ́wọ́ iṣẹ́ tòun tó wù ní ká ta lé ká bá yàn kọ́ lé so tó ìmùgán tí màá yẹn bá ń pa 5 million tó bá kó 4 lẹ̀ ibi tá a ti ṣe la ti jẹ náà tí ò bá kó kankan lẹ́ẹ̀kan ṣe fẹ́ pa ni. tó ẹ ṣe gbogbo ní lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ ṣé kì í ṣe owó ni owó tó fi ń dáná oúnjẹ fún àwọn aláìní lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ kan ṣé ibi kọ́kọ́ láti rí ni. ẹ náà ṣe ìyá ẹ sábọ̀dù yẹn ìyá ẹ mi ìmọ̀ ìyá yẹn rí o ṣùgbọ́n tó ikú ìyá ẹ sàrà ni bóyá títì lọkọ̀ máa pàyà ẹ mọ́. bọ̀dá láti sílò. ẹ̀rẹ́dí torí ẹ̀ ti ń gbẹ. àǹtí yín mọ̀nà mú báyìí bá láti. ó tọ́ ni náà because báwo ni abiyamọ ṣé rí ẹ̀dẹ̀ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ń sọ̀tọ̀ gbogbo àwọn tó ń sọ̀tọ̀ ti Muyideen nínú kó jẹ́ pé wọ́n bímọ tàbí wọ́n fẹ́ kọ́mọ àwọn dókè ẹni tó bá fẹ́ kọ́mọ òun dókè kọ́mọ òun jẹ́ kí ló tiẹ̀ dé tí ò lè pa Àgbàlá Gabriel ṣe bọ́jọ́ wà láti ilẹ̀ ni ẹskísà mi ò láìkí bẹ ṣe ń nà mí yìí o. ẹ̀ẹ́dọ́gbọ̀n kí ni ìyá Estabod ṣe. ṣé bí ìyá yẹn ló ẹjọ́ tí ìyá yẹn gangan ló pọ̀ jù ó lóun ti mọ̀ pé máa yẹn Àgbàlá Gabriel òun ti mọ̀ yí pé irọ́ ló ń pa skáàmù ni ó ń skáàmù àwọn èèyàn ní ìṣèlú mo ti sọ fún yín àwọn ti ṣe sóò fún bí ẹ̀ẹ̀mejì níyà yẹn. ẹ wò mí o ẹ kalẹ́ sà ẹ wò mí o ìyá Esabod ò lè láìkì Àgbàlá Gabriel àwọn tó lè láìkì ní irú àwọn tó lè láìkì ní àwọn ẹgbẹ́ àwọn tó lè láìkì àwọn tó lè láìkì. fún àmì ìṣọ́ pé ìyá yẹn bímọ tó bá yẹ kó bímọ kò lè kí ni kò lè ṣe wàhálà mọ́mú tí yín o. òun látà kó wà nínú òtútù kó yẹ kó kí ni kó kó fọ́mọ. sílẹ̀ jẹ́ ó sọ̀rọ̀ lọ jẹ́ ó sọ̀rọ̀ ó yá mute. jẹ́ ń gbọ́ mi sà ẹ má bínú sà ẹ má bínú ọmọdé ni mi ò bọ́ọ̀sì mi bó ṣe ń dùn mí lọ́kọ̀ mi ń ṣe mo ń ṣe ara social media. ẹ jẹ́ kí ọmọ wa parí ọ̀rọ̀ ẹ má bínú ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọ́n yẹn. ìwádìí tí mo yẹ sọ fẹ́ because ìgbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ nípa ti bọ̀dá Muyideen whatever mi tẹ kò tẹ̀lé jẹ́ bọ̀dá mi kò tẹ̀lé jẹ́ family because tó bá jẹ́ family máa ti bógo mọ́ lórí á ti mọ́ ní ó tọ́ ni. lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà. bẹ́ẹ̀ ni ó tọ́ ni because ìránṣẹ́ Ọlọ́run la pẹ́ ni ẹni yìí ṣe kí wọ́n kó lu ẹ̀rọ̀ fọ́ ni. ó lọ fà o
tẹ́ ẹ bá ọmọ yín. kò lè jẹ́ fámìlì mi kó lọ́ máa wò lórí ikú bẹ́ẹ̀ máa ti fọ́gbọ̀n wọn lórí kó ti wà lọ́sibítù kó ti máa wọ́n rí ẹ̀ àti kó ti máa ní bádẹ́jì wọn ní gbogbo ara because èèyàn ṣe ọlọ́run àwọn èèyàn wà ń lo òyìnbó tó yẹ kí n tọ́ ọmọ bí everything ọmọ bí bíbẹ̀ ṣe rí on struggle ọwọ́ adáwọ́ jọ fún ẹ pé kí ilé ayé ẹ lè ṣe kí ilé ayé ẹ lè dá ọmọ ẹ kó nínú wàhálà títí láwọn ará Amẹ́ríkà la dá wàhálà lẹ̀. ẹ̀yin ará Amẹ́ríkà ni. èmi náà because at least owó yẹn lè máa tó kankan because ọlọ́mọ márùn-ún ni mi owó yẹn lè máa tó kankan bọ̀ èmi náà sì ṣe kí owó yẹn kú mi kò yí sí kò yí sí kéèyàn kó 50,000 naira lẹ̀ kò yí sí. ọmọ mélòó. ìyá lẹ́lẹ́rìí. ilé ti tó ń jẹ owó yẹn náà ọmọ márùn-ún. máa lọ ṣiṣẹ́ òtún ẹ̀ gbogbo ẹ̀yà máa dùn mí máa ìwọ wá sọ fún ọmọ kékeré ni ẹ. sá ọmọ 39 years ọmọ kékeré ṣì ni mi bọ̀ owó yẹn dùn mí láàmì ilé fẹ́ gbọ́n mi 50,000 kó lọ sórí burúkú bẹ́ẹ̀. sútẹ̀ jẹ́ òfin ọmọdé o. ọ̀tọ̀ ni ìwà tó wù yẹn kó lórí burúkú làwọn tó dẹ̀ ń dá ọ̀tọ̀ ń sọ̀rọ̀ òfin ọmọdé o ti wà ní dọ́ọ̀fù sorry to say sir ọ̀n tó ń dá sọ̀rọ̀ ẹ̀ tó ní kí tó ń fún mi dín ní power pé ó yá ṣe báyìí tó máa fi ba ayé ẹ̀jẹ̀ kò ní mọ̀ bí táwọn wọn gọ́sẹ̀ ọlọ́run ló mọ bí láyé wọn gọ́sẹ̀ ṣe rí. yóò jẹ́ àwọn gọ́sẹ̀ òbá tọ̀sán bí tọ̀sán gọ́sẹ̀ òbá. ìtẹ̀jẹ̀ bá ń ka kọ́mẹ́ǹtì o àbúrò mi dáadáa bá ń ka kọ́mẹ́ǹtì. ẹni pé òun náà ní pẹ́jọ́ àkáǹtì síta sí pé kọ́ dáwó sí fóun nǹkan tó fẹ́ ṣe nìyẹn ibi tó ń lọ nìyẹn. lówó ẹ̀ pọ́wọ́ yẹn pọ̀ lọ́wọ́ yín mà. ibi tó ń lọ nìyẹn. o 50,000 ẹ̀yin jọ ti bá dé Nàìjíríà yóò pọ̀ o fi àgbọn àṣẹ lẹ́yìn yóò pọ̀ 50,000 yẹn owó yìí sí owó tẹ̀ tí gbogbo ẹ̀yin ń dùn mí máa ṣiṣẹ́ wọn máa fún lórí. o fẹ́ gbowó ẹ̀ padà. o fẹ́ gbowó ẹ̀ padà. ẹ jẹ́ ká gbowó ti bá ẹni bí ẹ bá ti máa gbowó mi padà. tó ní slip tó fi send owó ṣó ní proof tó fi send owó. mo ní proof. Àgbàlá Gabriel ló máa ń send ẹ̀ sí. ọ̀dọ̀ Àgbàlá Gabriel la send ẹ̀ sí. èmi náà fún 20,000 gbà yẹn. tí ń jẹ wàá gbowó ẹ̀ má wọ̀rí tó bá ti dé kò jẹ́ mọ̀ àwa náà jà ìgbà. kíní ẹ̀ ń bí mi nu láti gbà mí kí n wọ kíní bọ̀ ìjọ ọmọ kan bí mo ṣe rí máa ẹ̀ nù mo pé èèyàn náà lórí báyìí mo pé ṣé mi náà dá sí tọ́lọ́run mo ṣe dá sí tọ́lọ́run ó ń dùn mí lọ́kàn pé wú máa ìgbà tó tún ló tún fẹ́ ṣe tìyàwó kò sí tó bá yẹ kó wà lọ́nà máa ṣe jù bẹ́ẹ̀ lọ bọ́ mo pé èèyàn tó fẹ́ ṣe ìyàwó bí máa ṣe rí 1 year ló fi jù mí lọ náà. later báyìí donation ẹ lọ bọ́ sí wrong place. ó dáná ẹ wá ìránṣẹ́ Ọlọ́run la pẹ́ nìyí náà ó wá mú ìránṣẹ́ Ọlọ́run wá fojú ìránṣẹ́ Ọlọ́run gbolẹ̀ kò wọ́n pé yóò kí fojú ìránṣẹ́ Ọlọ́run gbolẹ̀. gbogbo ara fẹ́ owó wa padà. ó wá ń parọ́. Muyideen Bódìjà àwọn tó fẹ́ gbó lọ́wọ́ ẹ̀ tán bá dé Nàìjíríà pọ̀ kó máa múra sílẹ̀ wàá kọ́ wa lọ títí wàá rí pé wọ́n fa aṣọ ẹlẹ́yìn ni àwọn tó jẹ́ gbèsè. ó fẹ́ ṣe refund. ó máa ṣe léyìí o ó máa ṣe léyìí torí kò sẹ́ni tó mọ̀ rí wọ́n dáwó fún torí Àgbàlá Gabriel ni wọ́n mọ̀ rí wọ́n mọ̀ ya láyé ẹ̀. àbí ìgbà tó gbé wá gbà ó dàbí wèrè tó ṣẹ̀ṣẹ̀ fílẹ̀ ní Ṣàngó ọjà ni. ó tọ́ ni ẹ̀yin rí fídíò ẹ̀ pátá ṣe fílẹ̀. ló jọ wèrè tí ò wẹ̀ fógún ọdún ó jọ wèrè tó ti jájà fún 20 years nígbà tí Àgbàlá gbé wá. sista mi ó ju 20 years lọ dábàá máa kà bí almost 150 years tó ti já ọjà. ibi ilé ayé ẹ̀ ṣe gíní ilé ayé àgókè gbogbo kíní tó wá ń ṣe sí ṣé ilé ayé wa padà yí padà ṣó padà méèkì ẹ̀. láti lanu pé káwí tó ń dojú ẹlẹ́yà. ó kì í náà gbogbo àwọn tó ń tì lẹ́yìn pé ṣe báyìí ibo ni gbogbo wọn wà. níbo la já sí. tó ń tilẹ̀ tó fún ní tó fún sọ́pọ́ọ̀tì kò ní bẹ́ńṣọ́ fún wọn. jẹun tó dáa. ẹ wọ bùsà tí bá ní kí n kọ̀tínú báyìí àtẹ̀tí mo mọ̀ gbogbo ni màmá ń wé pèsè ni. àpò àlejò. no rubbish nìyẹn náà. bẹ́ẹ̀ ṣe wà ní. Àgàlàbí gẹ̀ẹ́fẹ́ pa òun o. ó yà dún sweet angel ó ṣá wà nínú justice for Mohbad. tó bá jẹ́ kò sí wàhálà mo wà ń bẹ́ẹ̀ mo dúró kò sí kan tẹ́lẹ̀ bọ́ọ̀lù fẹ́ẹ́ fi. ó tún change ohun ní. ó tún change ohun. mi ì change ohun mo sì máa ń bẹ́ẹ̀ mi kúrò bẹ́ẹ̀ mi bẹ̀rù anybody ọlọ́ọ̀bá nìkan tó dá ìdánìkan mo bẹ̀rù. ó change ohun mo kó mo change ni. ohun yẹn change ni o má jẹ́ kó ohun yẹn change o. ohun mi ò lè change mi ìbẹ̀rù anybody. ọlọ́ọ̀bá tó dá mi nìkan mo bẹ̀rù. ọlọ́ọ̀bá tó dá mi nìkan mo bẹ̀rù mi ṣe social media fún báwọn ẹ̀ ṣe ṣẹlẹ̀ báyìí inú bí mi lọ́wọ́ báyìí mú para lọ́wọ́. sísá mi sí ìdíje mọ́ lọ má bínú mọ́ lọ bẹ o. ọ̀yá má bínú. kádùn kan lọ jẹ mí kádùn
kan bá tọ kándù kan lé wọn lórí wọ́n fi àkókò àṣẹlẹ̀ wọ́n mú muslim àti Àná kìrìsìtẹ́nì lọ wọ́n fi fà. àkókò ní kándù kan ni. Oya o ti ń bínú nìyẹn o. àbúrò wa ti bò ó lọ fà ẹ káre ọmọ ìyá wa tó gbá O ti ń bínú o ti ń bínú. Tí ẹ kú àlejò. àwọn tó bá lè kọ̀ yìí Láti ẹ kú àlejò. olúwa fún mi láyọ̀ máa bọ́ Àwa sí ni ìgbà ẹ̀rí ni ẹ̀ o. ọdẹ Màá yanjú àfàlejò sí ẹ̀. Ọlọ́run á bá mi yanjú ẹ̀. ẹjẹ fara ẹjẹ títẹ jẹ Tó ń fara bínú yóò ni. fara yáyá máa yà máa. Ọ̀rọ̀ yìí ó ti padà deep. ọ̀rọ̀ yẹn bí mi nú sàgàn ó ń Àwọn ti padà deep Mo ti ní o má bínú, mo dẹ̀ ti ń bẹ̀ látàárọ̀, mo ní o má ẹgbẹ́ kí n bínú. bínú téèyàn bá bínú kò dá òun ò ní straight níbi tó wà ọ̀nà orí pé tó bá rí pressure ti wà. fún wọn bí àgbègbè àwọn èèyàn bẹ̀rù láti sọ̀rọ̀ èmi ò bẹ̀rù anybody àfọlọ́run bá nìkan mo bẹ̀rù o. Àgbàlá Gabriel jẹ́ ọkọ̀ tutù ni o wàhálà táwọn ọjọ́ ẹ̀gbọ́n mi lọ́lọ́ tutù bẹ́ẹ̀ wàhálà màá sọ̀rọ̀ sùn wàhálà ẹ̀gbọ́n mi ìṣọ́ pé ara ìyá mi ti bọ́ta. Báwo ló ṣe rí ìyá Mohbad sí ìyá Mohbad? Sítẹ̀jẹ̀. Ẹ lè jẹ́ fámìlì mi kẹ́ tutù báyìí. Sítẹ̀jẹ̀. Ẹ tó bá jẹ́ ọmọ ìyá mi tó tutù báyìí wàhálà ẹ̀ máa bèèrè ọmọ sí pé kò ṣọmọ àdéhùn tó wá dé Sítẹ̀jẹ̀. Ayé àkú ètò. Àkú ètò. Ó ti gba ṣó mọ́ mi lọ́wọ́. Ó ti gba ṣó mọ́ mi lọ́wọ́. Ó ti gba ṣó mọ́ mi lọ́wọ́. náà ẹ gbọ́ pé mo gba ṣó mọ́ Sítẹ̀jẹ̀ báwo ló ṣe rí ìyá Mohbad sí? ẹ ti mú kinní ẹ ti jẹ́ kí kinní máa slow jù Ìgbọ́ kò ọlọ́ kinní gbọ́. ti slow jù. kò tí gbọ́ o ẹjẹ Ìyá Mohbad kọ́ ìyá Mohbad. Ìyá Mohbad. Títẹ̀ bá lè rí àmọ̀ bá dé. ẹ̀mí mi gbé àyà mi gbá o. ó ti ṣe no network ní nítorí àtìgbà tẹ́tí débì ni mo ti ń fura o. mo ń bọ̀ wá láti o mo ń bọ̀ wá láti ní next Wá week. wá wọ́n bí ẹ́ ń question wọ́n ní kí lórí ọ̀rọ̀ ìyá Mohbad sí. olórí ibùkún náà ni ya Mohbad olórí ibùkún ni wúmọ yẹn tọ́ba pé náà tọ́ba pé abiyamọ kò yẹ kó wà lára àwọn abiyamọ mo fi àlùkùn àṣẹlẹ̀ wúmọ yóò ṣe abiyamọ abiyagba ni ló bá tán. abiyagba ni Ìyá Mohbad gba straight bullet. abiyagba ni kò ṣe Straight bullet ti bá ìyá abiyagba. Mohbad. ẹni àbúrò wọn gba ìgbà. Àǹtí Bukky, straight bullet ti bá ìyá Mohbad. Wàhálà yóò Ọmọ bá. rẹ̀ ni mo dẹ̀ ń yí. náà wúmọ yóò ṣe abiyamọ ṣé ìgbà tí ọmọ yẹn wá kú lọ́sẹ̀jẹ̀ mọ́ pé Àní mo rẹ̀ ni mo ń yomi lójú ni. àti bàbá àti ìyá gan sórí ọ̀n méjèèjì kan sòwò pé. Wùmí báwo ló ṣe rí Oya, kí ló rí Wùmí náà sọ̀rọ̀? kọ́. ṣé Máa gbọ́ kí ló rí sọ̀rọ̀ wàhálà Wùmí? ẹ̀ Wùmí tẹ̀ ń sọ yẹn ẹni kan tẹ̀ ṣe máa padà jẹ́yàn ẹ̀ ní ṣùlọ́kà. Ó tán. Spray bullet. Spray bullet. ó máa padà jẹ́yàn ní ṣẹ́rí tẹ́ ṣẹ́ gbogbo ìtẹ́ ìbá láyé pé wọ́n fẹ́ ṣe DNA wọ́n fẹ́ ṣe DNA wọ́n fẹ́ ṣe DNA ṣẹ́rí ẹ̀kọ́ ti fojú báwo mi ò mọ Yorùbá ẹ̀kọ́ ti fojú ọgbà ẹ̀ báwo mú jẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ ṣe wọn Mohbad nọ́mbà 1 nìyẹn tí Wùmí bá dẹ̀ fẹ́ ṣorí ibú tó fẹ́ ṣorí ibú mọ́ yìí tó ti wà lára ẹ̀ tẹ́lẹ̀ kó jáde tó bá ti mọ̀ pé òun wà nínú àwọn obìnrin o òun wà nínú àwọn abiyamọ tó bá ti lè fọwọ́ sọ ìyá pé Mohbad ló mú ọmọ ẹ̀ kó jáde máa fi 100k kò láyà ẹ. fi àlùkò àṣẹlẹ̀ mi. Wọ́n tún lórí 10 million tí ò yọjú. Wọ́n lórí 10 million gan wọ́n jọ. Ẹ̀dọ́ ní 10 million tí ò yọjú. wọ́n á fi 50k kún àwọn àjọ 100k because of the Ìyẹn Wùmí 100k. 50,000 tẹ̀ tí mo bọ́ 50,000 tí mo bọ́ yọ fẹ́ rí ìgbà fún ìdí. Ṣé Wùmí Balenciaga? Wùmí Balenciaga Wùmí tó wọ Balenciaga. tó wọ Balenciaga. Ṣé Wùmí tó jẹ́ pé virgin ni nígbà tó fi pàdé Mohbad ṣé òun ló sọ pé kì í ṣe òun. láti ìbẹ̀rẹ̀ Wùmí wà lẹ́jọ́ 13 years ló ti yẹ kiri lọ́ti kóbá abẹ́ bíríìjì lọ́ti bá sùn. Wùmí yìí wò ní ọ̀rọ̀ burúkú yìí wò ni ẹ má máa yẹ kó máa parọ́ tọ̀ yín mà múlẹ̀ wọ́n ti múlẹ̀ fún inú yín náà dẹ̀ ń dùn. èmi ti believe pé virgin ni Wùmí ìgbà tó pàdé Mohbad o ṣé pé Wùmí ti ń dọ́kọ̀. Wùmí tó yẹ kó wọ ẹ̀ ti la mi akọ̀ọ́ ẹ̀ ni. mo ń gbọ́ for the first time. èmi ti sọ pé Wùmí o pé òun pé Mohbad ló lọ wọn pé torí kò tí mọkùnrin rí kó tó pàdé Mohbad. ẹ̀wẹ̀ má yẹ kó máa múlẹ̀ fún yín ṣé èsì ni. Ṣé pé DJ wá jẹ múlẹ̀ ni? wọ́n múlẹ̀ fún yín ni wọ́n ti mọ̀ pé máa gọ̀ bẹ́ẹ̀. gbogbo alárímọ ọ̀rẹ́ alárímọ nìyẹn alárímọ. Mo náà lè jù lójú. Amadi gọ̀sẹ̀ ń gọ̀sẹ̀ wà láwọn tó yẹ kí tó ṣe kóbá. Ẹ jẹ́ ọmọ gbọ́dọ̀ lè jẹ́. ṣẹ́rí ní sáadà prince yẹn ti yà kan ẹni jẹ́ káàbúrò yín sọ̀rọ̀. ẹwà ẹ bá pa àwọn agogo tèmi lẹ́nu. Jẹ́ kọ́ mọ̀ sọ fún ọ. Sọ fún ọ. àtẹ̀lẹ́ ẹ̀kọ́ kó
kò má gbogbo tèmi lẹ́nu bá kò má gbogbo tèmi lẹ́nu káàdùn kan lọ́wọ́ wọn jẹ mí o. Kádùn kan. Kádùn kan yìí lọ́rùn. mi ò ṣẹlẹ̀ ni mi o. Prince wọ́n ní kádùn kan lọ́rọ̀ àwọn jẹ́. Sweet Angel báwo lẹ ṣe wá rí Sweet Angel wèrè mú yìí. báwo ló ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad yẹn sí. káwọn wọ sí ìpínlẹ̀ káwọn bọ́ sórí Mohbad ẹ gbogbo ìdí ẹ̀ ṣe ní gbogbo táìmù yẹn ẹ sì ṣe kọ́mẹ́dì lọ́wọ́ ni o. sọ̀rọ̀ Mohbad. Sweet Angel bá wa tan kándù kan. ẹ wò ṣe gbogbo ìdí ẹ̀ ṣe ni ṣe gbogbo ìdí ẹ̀ ṣe tẹ́ ẹ̀ sunkún yẹn ẹ̀ tí sunkún wa ẹ̀ ṣe máa sunkún lórí ọ̀rọ̀ Mohbad o gbogbo ìtẹ̀ ṣe ẹ̀kọ́ ṣe kọ́mẹ́dì lọ ni o because ẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ká ṣe máa jókòó sọ òru ẹ̀ ọ̀rọ̀ Mohbad gbogbo ìtọ́ ní kọ́ lọ ṣe DNA kan kò nídìí DNA mi ò lè parọ́ tó bá ti mọ̀ pé òun fẹ́ pa kó wá bẹ́ẹ̀ mi Olúwa fún mi láyọ̀ màá sọ̀tọ̀ pé ẹni báyìí ló nà ọmọ. òótọ́ ni because mi sì ti ó ti bà a lot of obìnrin rere jẹ́ because kò sí lára obìnrin mi ò ṣe abiyamọ abiyagba ni. Obìnrin jẹ́ òwà láwọn. Dọ́là báwo ló ṣe máa fi tọkọ ẹ bá ní àwọn ọmọ márààrún yòówù fẹ́ lọ ṣe DNA test àwọn ọmọ ẹ báwo lè máa fi. ẹ̀mí mi gbé ìgbà tí mò ń yan àlè kí ni mò ń wá ọkọ mi ń tẹ́ mi lọ́rùn níbi ìbásùn òun tẹ́ mi lọ́rùn kí ni mo wá kiri. irọ́ ni o. bẹ́ẹ̀ ni kí ni mo wá kiri kí ló sọ mi lọ́rùn. Then she's right. ọmọ bó ṣe fi indomie sí fi oògùn sínú indomie kọkọ ẹ sùn lọ. ọlọ́ọ̀ máa jẹ ìkan tó wà lábẹ́ mi gan sí ojú oògùn lọ. òótọ́ ni ìwọ́n ti ṣe náà pẹ̀lú ọ̀run. kò sí sáà tó bá wà kẹ́kẹ́ lọ sí mi ò ní fún kí ni mo wá kí kọ́kọ́ mi má bàa kó tá ní kò ṣe ṣe. abájọ ló ṣe títàrí bímọ márùn. àwọn ni. oyin ti lọ tó bá lóun fẹ́ ju márùn-ún ẹ̀gọ́sẹ̀ mo ṣì ń bí lọ ni dédé. bàbá márùn fẹ́yàn kan. gbogbo ọwọ́ márùn-ún wọn bí jọ torí ọlọ́wọ́ abẹ́ wò wọ́n o. ó láìkí abájọ ó láìkí kí ni mo ṣe sáré bímọ márùn ó ti láìkí ẹ jù. mo láìkẹ́ mi lè parọ́. tó o bá dùn ó dùn. kàyàmátà báyìí. Sweet Angel báwo ló ṣe wá rí ọ̀rọ̀ ikú Mohbad yìí sí Sweet Angel báwo ló ṣe wá rí ojú wo ló fi wọ̀ ṣe rí ikú Mohbad kò ń ṣekú lásán kò ń ṣekú lásán ẹ tó bá dẹ̀ na àmúwọ̀ Ọlọ́run ni kò ń ṣàmúwọ̀ Ọlọ́run o ṣe rí whatever tó tẹ̀sí gbogbo. mo ń jó mi lójú ní sá. Wùmí ẹ lọ tẹgẹ́ ẹ nínú dáadáa ó mọ̀ nípa ikú Mohbad. Wùmí ò lè pé ṣíṣí o Wùmí ò lè dá ṣíṣí pa bó ṣe wà ṣíṣe olórí ibú yìí wo ni Wùmí ò lè pa mama inú mi mọ mi mọ nínú ẹ mọnú ara yẹn má ṣe ṣe kí ni má ṣe fi nínú wọn lè parọ́ gidi gbà. inú ni kí ẹ mọ ẹ má lè trust nobody ìyá tó bí mi lọ́wọ́ ọmọ ọgọ́sẹ̀ mi lè trust ẹ̀. ó tọ́ ni tẹ̀rí àbúrò. ìyá ń dáná bàbá ń dáná àbúrò ń dáná àbúrò máa ti wá sọ fún ọmọ lásán ìkejì ajá. bábí fún Wùmí jẹ bábí fún Wùmí jẹ bábí fún Wùmí jẹ jọ bábí fún Wùmí jẹ jù. òun ló pa ọkọ ẹ ọkọ wo ọkọ kò ṣe ọkọ lórí ibú ògùn òun ló pa bọ̀bọ̀ yẹn. mo tọrọ ń bọ. mo fẹ́ lọ fún bírèkì jọ wọ́n rẹ̀ bíṣẹ́ jì ni mo fẹ́ lọ fún bírèkì bábí fún Wùmí jẹ. hospital fi kọ́kọ́ ojú ni o. ó ti ń pa díẹ̀ kọ̀kọ́ tí pa tán sáyé ni ó ń pa díẹ̀. jẹjẹ tẹ o pé bí ó nífẹ̀ẹ́ kò nífẹ̀ẹ́ o ọmọ wù mí sílé ayé Mohbad láti wá ṣe níbi ni ẹ jẹ́ ká gbé tọ̀rọ̀ ara ti sẹ́gbẹ̀ kan mú ọ̀rọ̀ tẹ̀mí mò ń bá yín sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. láti wá ṣe Mohbad ní ibi ni. ẹ dín sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbọ́rọ̀ ẹ̀mí o. ẹ wò sorry to say ta ọ̀rọ̀ tá à ń sọ wákàtí kò ń ṣọ̀rọ̀ ẹ̀rí o kò ń ṣọ̀rọ̀ àwàdà o mo serious ní wákàtí. Wùmí gangan ó pẹ̀lú ẹni tó ṣe kí ni tó ṣe okùnfà ikú tó pa Mohbad ṣùgbọ́n àwọn bàbá àti ìyá tó bí ọmọ wọ̀ kíyèsára. nítorí pé ọ ti fún ọ ní mẹ́sẹ̀gì kan rí nígbà tó máa ti wà kékeré pé ọmọ yìí ọmọ ológo ni ọmọ tó gbọ́ ẹ̀ máa tàn ni. má bú bàbá o. bọ̀ ṣùgbọ́n ọ̀nà tó ní kọ́ gbé gbà nǹkan tó ní kọ́ ṣe ẹ bèrè lọ́wọ́ bàbá àti ìyá pé nǹkan tó ní kọ́ ṣe nígbà ẹ̀ ṣọ́ ṣe. bàbá ṣe ìnà ṣe bàbá sọ pé òun ṣe ìyá Mohbad lọ máa ṣọ tí ò ṣaṣọ. bàbá ò kí lọ ṣe kí ọmọ tó kú ṣọ́ṣe ni mẹ́sẹ̀gì tó fún ọgbà tọmọ ẹ wà kékeré tọmọ ẹ wà kékeré ṣọ́ṣe. wọ́n ṣe ó kọ̀ jẹ́ pé aṣọ fẹ́ẹ̀kì ló mú lọ listing. ó ti ìyá yẹ change aṣọ. ìyá Mohbad aṣọ fẹ́ẹ̀kì ló mú lọ
kì í ṣaṣọ Mohbad. ṣé nígbà tó instead kó mú aṣọ Mohbad lọ fake aṣọ ló mú lọ bàbá dẹ̀ lo aṣọ bẹ́ẹ̀. Túìtẹ́ǹjẹ̀ kì í ṣègbà tó wà ní kékeré ni o kì í ṣègbà tó wà ó ti fẹ́ Wùmí ńgbà yẹn o Wùmí ti fẹ́ ṣe púpá ńgbà yẹn wọ́n wá rí nǹkan tó sọ ìgbà tó wà nínú ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bí jáde lọ́ ti fún ọ kọ́mọ ẹ tó tẹ̀ kó tó wáyé rárá lọ́ ti fún ọ mẹ́sẹ̀gì yẹn. kó tó wáyé ni kò tọ́. bẹ́ẹ̀ ni wọ́n ní kó ṣe kí ni kó ṣe ìràpadà ẹ̀mí fọ́mọ yẹn kó má bàa kú léèwé. ní Nàìjíríà ló wà ní. ṣé mi èmi wà ní France. àwọn ìlú ńlá ló wà o. Bonjour, ça va? anyway jẹ́ ká lè fa àwọn ẹlòmíì láì TJ. ẹ káàsán sà. TJ. sà ẹ káàsán. mo kí gbogbo panelist. network yóò dá. ṣé ń gbọ́ mi sà? à ń gbọ́ yín Mr. TJ. ẹ ó dọ̀ TJ mo ń gbọ́ ibi tí. ẹ jẹ́ kẹ́ni yẹn máa sọ̀rọ̀ ẹ gbà náà ní pẹ̀lú ẹ sílẹ̀ jẹ́ kó máa sọ̀rọ̀. no network ẹ ti já network yóò dá network ẹ ti já. mo wà nínú ẹ̀mí pẹ̀lú ẹ máa ń gbọ́ nǹkan tó ń sọ. network ẹ ti já ó lè send request padà bóyá TJ bóyá ó ní call ni. ṣe rí ọ̀rọ̀ Muyideen pẹ̀lú Àgbàlá Gabriel àwọn àkíyèsí kan wà tí. mo ti gbé ẹjọ́ sà ẹ jẹ́ kí lady yẹn máa sọ̀rọ̀ lọ. ojú mi lélẹ̀ tẹ́lá fẹ́ ojú mi lélẹ̀ ẹni tó ń sọ̀rọ̀ gangan lélẹ̀. Ó yá kọ̀ntínú. ọmọ wa gbà bẹ́ẹ̀ Túìtẹ́ǹjẹ̀ ó yá. níbi tó ṣe sọ̀rọ̀ ó ti fún bàbá Mohbad ní iṣẹ́ yẹn tẹ́lẹ̀ kọ́mọ ẹ tó wáyé rárá pé kọ́ lọ ṣe ìràpadà ẹ̀mí fọ́mọ yẹn bọ́n jẹ́ pé bàbá ò kọ bí etí ikú ó rò pé kí ni wòlíì sọ bàbá yẹn ò kọ bí etí bọ́ ìgbà tó wá ṣẹlẹ̀ tọ́tọ́wọ́ ikú ẹ̀ ṣẹlẹ̀ olóṣèṣù wa mọ̀ pé ó ti jẹ́ mẹ́sẹ̀jì kan fún mi nígbà kan rí ọpẹ́ náà tó yẹ kí n tọ́ fún bá ọmọ ìfẹ́ sọ Yorùbá yẹn ọpẹ́ náà tó yẹ kí ni tí ikú fi ṣe kí ni tí ikú fi tètè wọlé tọmọ yẹn nǹkan tó yẹ pé wọ́n ti ṣe nǹkan tó yẹ ní kọ́ ọmọ ẹ ṣe ọmọ Yorùbá má kúkú tó kù náà ṣe òbí ọmọ tó wá ṣe òbí agẹ tó wá fẹ́ Mohbad ṣe òbí ọkọ ó nífẹ̀ẹ́ Mohbad kò nífẹ̀ẹ́ Mohbad because ó ti ṣe kíni ó ti san owó ẹ̀mí ẹ̀ fún pé mo ṣe kíni o gbọ́dọ̀ ṣe ni nǹkan tó ti sọ pé kó ṣe ni. jẹ́rí ẹbí ó nífẹ̀ẹ́ Mohbad àbí wọ́n fògùn kan sínú kò ń ṣògùn fẹ́ ọ ó ń pa díẹ̀ dé ó wò pé tóun bá pa lẹ́ẹ̀kan náà wọ́n máa ṣe kíni wọ́n máa tètè fura sóun. ìyá Wùmí náà wà ìyá Wùmí gọ́sẹ̀ kò gbẹ́yìn níbi òun gọ́sẹ̀ wà ń bẹ àjọ ọmọ gbogbo wọn ni wọn ò dẹ̀ ní kúkú tó ga wọn ò ní kúkú tó da tó bá máa kú bá mọ́tò ló máa yẹ mọ́tò ló máa pa wọ́n tó máa ń wọn jégéjégé ni. ìgbà tó ṣẹlẹ̀ tán sì ń talẹ̀ rí wọ́n á sọ pé DNA ọ̀rọ̀ DNA kan ló wà nílẹ̀ yìí o nǹkan tó pa Mohbad gangan nìkan ti ṣe kí ni ká mú kókó ká mọ̀ pé kí ló pa Mohbad ibo ni kú ẹ̀ ti wá àwọn dọ́tò tó wà Nàìjíríà gan-an ṣe wọ́n gọ́sẹ̀ ti gba bribe orí wọn gọ́sẹ̀ wò pé wọn ò lè sọ̀rọ̀ wọn ò lè sọ tọrọ wọn ò lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nǹkan bá ní dọ́rọ̀ pé ẹ fẹ́ autopsy náà tó bá máa mú wá sí wọn ò ní mú original autopsy wá bí wọn gọ́sẹ̀ lọ́ máa fọwọ́ jẹ lọ́ máa ṣe lọ́ṣà máa kọ̀ọ̀kan tó yẹ kí wọ́n lè ní pé ikú yẹn pé natural ní ikú tó wá kò ṣe natural because kíní yẹn ti ń jẹ Mohbad láti inú wá tó tètè ṣàkíyèsí ara. ẹwọ ẹgbọ́n ọmọ ti sẹ́gbọ́n ọmọ kọ́lá fẹ́ sọ edidi yàn ló kú o ẹni tó kú ìkó ń ṣẹran o ẹwọ táìmù tó gbọ́ ọmọ yẹn wá ṣe kí ni tó wá ń tọ̀ tó gbọ́ ẹ ti ṣe kí ni tó ti no tí ya Mohbad gan tó bá lọ gbàjẹ́ gan ṣe kò ń ṣe yà tí ya yóò bá wọnú ẹgbẹ́ àjẹ kò ń ṣe yà kó wọ́n ṣá kó ṣá kó tó ọmọ tèmi ṣe ṣá mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ní òun fẹ́ ṣe ẹni bá dorí sàpàtà apálí ó pa. ẹ ṣé o àti tèmi. ẹ wo Thank you very much. Muyideen or whatever ìyẹn ti ṣe kí ni ìyẹn tẹ̀tí ó ti kọ ẹsẹ̀ ìyẹn ṣe kí ni ó ti ṣẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run ó ti ṣẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run because nǹkan tó rárá ṣe yẹn no nǹkan tó ṣe yẹn kò bójú ẹ̀ mu Ọlọ́run níwájú náà ti kò bójú ẹ̀ mu rárá Àgbàlá Gabriel àwọn ṣe tí wọn ni àwọn ṣe kí ni bọ́lọ̀ ṣe rán wọn làwọn ṣe tí wọn because iṣẹ́ tọ́lọ̀ ń gbé wọn lọ́wọ́ làwọn ṣe kí ni làwọn ṣe pé ok ìwọ tẹ̀síwájú ṣe kí ni máa ṣe wọn tí àwọn aláìní wọn ní ìwọ ṣe kí ni ìwọ ṣe wọn lóore ẹ wo Muyideen sìn ọṣẹ lóore sí ẹwọn kan tó fi sọ fún wọn padà ó fi ibi wọ́n gbẹ́jà kó fi ibi sọ fún wọn ó ṣe ni ó jẹ́ kó ògo wọn ṣe kí ni kó tún tàn sí ni
òkì kí wọ́n ṣe kíni òkì kí wọ́n ṣe kíni ó tún tàn sí ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. ẹ wo èmi ò ní nǹkan tẹ́mi fẹ́ sọ bọ̀ 50,000 yóò pọ̀ wà láìta láìsímọ́bìlà yóò pọ̀ kò ṣe wá Àgbàlá Gabriel mọ́ ti gbà ọmọ òpó no Bódìjà bí whatever ibi tó máa wà ibẹ̀ lọ́ ti máa bá mi gbé ṣé kí ìtọ́ ní Àgbàlá Gabriel náà kékeré ni ìgbà bá bá mi gún níbi ọ̀nà bíi 4 bíi 6 wà láìta láì ilé yẹn yóò ta ilé yẹn yóò fún mi 50,000 mi ni. ẹ wo ẹnu ò sọ jù bẹ́ẹ̀ lọ sá o ẹ má bínú o inú bí mi ló yẹ kí n sọ̀rọ̀ o inú bí mi gan ló yẹ kí n sọ̀rọ̀ because kíní ẹ̀ tí ó kọjá be careful. ẹ káàárẹ̀ ọmọ ìyá mi ẹ ṣeun. ẹ wo kò tọ́pẹ́ mà ìyá Esther bọ́gàn wẹ́rẹ́bà olórí ẹja tóun náà ń sọ̀rọ̀ aláìná ọpọlọ ó wà nílùú òyìnbó for many years kò mọ bẹ́ẹ̀ bí àjọ ayé ẹ̀ ṣe fẹ́ rí ojú kan ló wà bí omi adágún òun náà ń sọ̀rọ̀ ìwọ tẹ́ ẹ kó lọ sọ́kọ̀ṣì tẹ́ ẹ kọ́ lọ bẹ́ẹ̀ fún orí ẹ̀. àǹtí ẹni tẹ́ máa wà ní pílàfọ́ọ̀mù ẹ̀ mà ní àǹtí ẹni tẹ́ wà ní pílàfọ́ọ̀mù ẹ̀ mà ní. ta ni mo wà ní pílàfọ́ọ̀mù ẹ̀. pílàfọ́ọ̀mù tẹ́ ti sọ̀rọ̀ àǹtí ẹni yẹn mà ní. kọ̀ọ̀kan mi kọ̀ọ̀kan ayé lọ́jọ́ ìwà ṣé wà gidi làǹtí ẹ̀ náà wù ni ó ṣe wà gidi kéèyàn tí tó bá lè bá àǹtí ẹ̀ sọ̀rọ̀ pé wà tó ń wọ lórí ibú lèmi lè bá àǹtí ẹ̀ sọ̀rọ̀ ó tọ́ ni ẹ ò lè jẹ́ àgbàlagbà lẹ́nu tó ní platform o àgbàlagbà lẹ́nu tó ní platform o. mísítà mi àgbàlagbà ní wàhálà tí o ṣe gbọ́. àgbàlagbà ni o. àgbàlagbà ni wọ́n mọ̀ bọ̀ nǹkan tó ń ṣe yẹn ò dáa ó kù díẹ̀ káàtó ká máa sọ tọrọ Ọlọ́run ó kù díẹ̀ káàtó mà ọ̀rọ̀ yẹn nǹkan yẹn ò dáa ẹ ká máa sọ à ń wá bí Nàìjíríà ṣe fẹ́ dáa náà wá bí Nàìjíríà ṣe fẹ́ bàjẹ́. bàálà tí o ṣe kankan akọ̀ntàn pé wọ́n. àní àǹtí ẹsẹ́bọ̀dì yẹn là ń ti ẹni tó ní platform. àbúrò àti ẹ má bínú bọ̀ bóyá ń dùn mí lọ́kàn ló yẹ kí n máa sọ o ẹ má bínú sá o bóyá ń dùn mí lọ́kàn ló yẹ kí n máa sọ bọ̀ nǹkan tó ń ṣe yẹn kò dáa Ọlọ́run ó yẹ kí náà à ń wá bí Nàìjíríà ṣe máa dáa ni bí wẹ́n mi ti dábàá ní kí n ká lọ Nàìjíríà sí mi lè lọ Nàìjíríà because mi ìṣètò àti ó tọ́ ni. àdìgbà ló ti wà ní France. bó ti wà ní France láti 2013 mi ìṣètò àti kú. ó tọ́ ni because à ń wá pé Nàìjíríà go better Nàìjíríà ò padà better àwọn tó jó lórí ìlú àbàtẹ tó ń darí ìlú wa gan so lórí burúkú ló pọ̀ jù nù wọn ó tẹ́ ẹ̀kọ́ fi tún Nàìjíríà ṣe ọ̀ṣẹ́ kí wọ́n máa fi kọ́ ọmọ wọn lọ sí ìlú òyìnbó. jẹ́ gbogbo àwọn tó jẹ́ president wọn ò ní ṣe ẹran tó dáa jẹun egungun lọ́wọ́ máa jẹ kiri. Ọlọ́run bá gbọ́ àwọ̀ àwọn ọmọ wa nínú kí n ti gbọ́ àwà. ẹ wọ ẹ kí n kó ní kíní ẹ má kó ní kíní ọ̀nà tẹ́kẹ̀ ọmọ mi. Ọlọ́run àwọ̀ àwọn ọmọ yín àwọn tí gbogbo wa pẹ̀lú. àmì mà. ẹ ṣe wọn adúpẹ́ oṣù tẹ̀ǹjẹ̀ padà wá jọ mi. àmọ́ wa kò sí ẹni tàbí ẹ bá pè mí tí mo lè wá. tábà ti pè tábà ẹ ti Mohbad ó ṣe kókó ẹ ká sọ fún ọmọ Mohbad ó ṣe kókó ó ṣe kókó. fọ́lọ̀ pílàfọ́ọ̀mù yìí má lọ síbi kan fọ́lọ̀ pílàfọ́ọ̀mù yìí so torí tó bá lọ sí pílàfọ́ọ̀mù kan wà tán jẹ́ ti wù mí tán sọ́pọ̀tì tó bá lọ síbẹ̀ wọn lọ change ọ̀pọ̀ tó bá ti débẹ̀. ẹ mo ti fọ́lọ̀. ó máa fún wọn lépè ní o Sútòjẹ máa fún wọn lépè ní o ó máa lépè bẹ́ẹ̀ ó máa lọ fún wọn lépè ẹ jẹ́ kó lọ. Ìjẹ̀bú mi sì mọ Abẹ́òkúta ní méjèèjì mo ń ṣe papọ̀ pọ́psí mi Abẹ́òkúta yá mi Ìjẹ̀bú ẹ pé gbogbo ẹjọ́ ìtìgẹ́dà ni. ọmọ ẹgbàre ẹ. ẹgbàre wọ ẹgbà méjì ń jẹra wọn yàn. bá a wà. ọmọ ìtòkò ni mí. ọmọ ará òwú lè ní ọláwọ ará òwú. àmọ́ báwo ni ṣe ṣe ọmọ márùn-ún. ẹlẹ́mìí ni ara mi náà ni mo fi bì téèyàn máa fọmọ pamọ́ ni èmi ò lè fọmọ tèmi pamọ́ láyé o Ọlọ́run máa yẹ. Ọlọ́run bá wà àwọn ọmọ àwọn tí gbogbo pátápátá. oore ọ̀fẹ́ ni ní France wọ́n máa ń tọ́jú àwọn ọmọ wọn dáadáa wọ́n máa ń fún wọn ní benefit. àwọn ọ̀fọ̀ ọmọ ṣeré o. ní France àwọn ọmọ ṣeré ń bí o. Ọlọ́run bá wù ọmọ wa. ilé ọmọ wọn ló sàn jù ń bí o. ọmọ wò wọ́n. àmì Jésù. àwọn tó yẹ pé adẹ̀túnṣe ń wojú Ọlọ́run náà ẹ̀yìn náà Ọlọ́run á gbọ́. àmì Jésù. ẹni tó bá gbé Nàìjíríà ká má wọ ẹ mọjọ tó bá jẹ́ Nàìjíríà lèèyàn ń gbé èèyàn nídìí. France ti ẹ̀ ń wọ́ ọmọ. France ń wọ́ ọmọ náà. Amẹ́ríkà náà ń wọ́ ọmọ ṣùgbọ́n ìyá àti Amẹ́ríkà yẹn ẹ mọ̀ gbọ́ ọmọ ọ̀lẹ̀ lọ bí iṣẹ́ ẹ mọ̀ wẹ́n tó bèbí síìtì gbogbo wàhálà yẹn pọ̀ díẹ̀. ní òṣèré ní France bíbà tó bá ti bímọ mẹ́ta ó ti wà nínú family ó dẹ̀ ní right láti máa ṣiṣẹ́. kì í ṣe US o. lọ́la tí wọ́n bọ̀ wá sí Island o abẹ́ẹ̀lì gbà mí lálejò. kí ló dé. àbúrò yín bọ̀ o. ẹ lè má fẹ́ gbà mí lálejò tó pé mo ti sọ̀rọ̀ jù.
sọ̀rọ̀ jù. bọ́dá láti ó ti bú àǹtí yín darí ó ti bú ó ti lálẹ́ àǹtí yín dáadáa o. Irọ́ ni. àti yìí. ọkọ tí bá sọ tún nínú máa rún mi. Tẹ́rí bá ti dẹ̀ dá. mo ti fẹ́ sọ láti bí ìjẹta sí mo kọ pé jẹ́ kí n jẹ́ púpọ̀ dáadáa kí n jẹ́ púpọ̀ dáadáa ẹ tí wàá bá mi mú ti mú bá mi ẹ pé oge lálẹ́ ṣe fún mi báyìí. Tẹ́rí pa Ayọ̀lẹ́dì làbúrò wà báyìí ò ṣe iṣẹ́ ìgbà. Ayọ̀lẹ́dì ni. ẹ wo níjọ́ lẹ máa ṣe prógámù ti mú báyìí. Jíde ń jẹ jọ kílìkì notification bell so that anytime tí bọ́dá láti máa ti wà ní máa kó lè máa jọ. Sweet Angel ó yá follow ó dà pé mo ti follow ẹ̀ pàápàá rí. mo ti follow. Gbogbo àtàjọ wà bí ẹja follow ara sọ́dà tí kẹ́lẹ̀ àwọn tí gbogbo wọn ní ká máa follow ara lórí kìíní sọ́dà káwọn èèyàn míì náà lè ní access láti lọ air. bẹ́ẹ̀ni mà. tí ẹ bá follow ẹ lè lọ air bá ṣe ń lọ air yìí o. nǹkan ọyọ kan tí mo gé ní lọ́dọ̀ Papariano ni nǹkan ọyọ kan yòókù trash ló ń sọ. mi ò máa gbádùn. iye mo tẹ̀ fún nìyẹn mo fún ní credit pé òun ló help láti jẹ́ kí n dẹni tó ń wọ life because ó ní ó yẹ. pọ́blẹ́mù yẹn ni bàbá Mohbad àti Múyìwá. pọ́blẹ́mù ọkọ tó ń ṣe iṣẹ́ ọmọ kí torí kọ́ má bàa gbé òun náà ṣé ó ti yé yín gbogbo ẹ̀. no ọ̀rọ̀ ọmọ ẹ̀ ló ń jà fún náà kò sí nǹkan tó bí òkè dojúkọ lórí ọmọ náà ìwọ tó bá fẹ́ kọ́ ọmọ ẹ lálùyọ kó ṣe rere kò sí kọ́ ní kí wàá lọ gbé gbá torí ọmọ mi ṣiṣẹ́ ọbẹ̀ àmọ́ ò lè gbè má gbè àbí torí ọmọ mo ṣe ń jìyà mo jìyà torí anybody mi jìyà torí family torí ọmọ mi mo ṣe ń jìyà. yá torí ọmọ ni o. torí ọmọ mo ṣe ń jìyà. gbogbo wa ti ń jìyà o. òbí tó bá sáré lórí ọmọ ẹ mi ìṣọ́ pé òun ló bí wọ́n gbọ́ ọmọ ẹ̀ fún ní pé bá mi tọ́ lórí ọmọ má jẹ́ ń jìyà lọ́wọ́ ọmọ. ìwọ tó bá ti lè sáré lórí ọmọ ẹ tó ti lè ṣe kí ni wọlé babaláwo lórí ọmọ òkín ṣòbí o. àwọn àti jìyà lórí ọmọ a má ṣe jìyà lọ́wọ́ àwọn ọmọ wa. àmì o ìgbà tó ń jọ ọmọ ẹ bá jiná tán òun yàn kan máa jáde ọmọ á ní pé ẹ mo wà bẹ́ẹ̀ gbà sí mo wà bẹ́ẹ̀ gbà sí. ìgbà fọ́lọ̀ ara. bọ́ọ̀dù náà wà lára ẹ̀ bíkọ́sì ó yẹ já sọ̀rọ̀ Mohbad díẹ̀ kí n tó máa lọ mo fẹ́ tètè lọ lónìí. ó fi sà ń gbọ́ sà. kí la fẹ́ yí sọ̀rọ̀ àwọn ọmọ ogun ọ̀rọ̀ àwọn arífàì. ìyẹn máa wá lágbára. ọmọ rẹ̀ kẹsẹ̀ pé wọ́n ti lọ kóòtù. ẹ jọ kí náà sọ ti lọ kóòtù ní bàálà. wọ́n lọ kóòtù wọn ò sí kóòtù. wọn ò sí kóòtù kẹ̀. alágbára ló wà ń bẹ̀ bọ̀dá mi àwọn alágbára ló wà ń bẹ̀. ìjọba bá a ṣàgbọ́ update tó jáde. èmi ò gbọ́ update o kí èmi náà ò sọ tí ì pa gbọ́ ẹ̀ o èmi ò tí ì gbọ́. láti Oríyọmí ní ọ̀rọ̀ náà kàn yín náà. strike wà bó tó ṣẹlẹ̀ nìyẹn so àwọn jọ́ọ̀jì ò wà strike wà àwọn jọ́ọ̀jì ò wà so wọn ò níṣẹ́ ní ti sọ̀rọ̀ wọn but according to ó dà pé Veron ó dà pé àtìlé ló ti ń lọ mi rò pé ó wà nùsẹ̀ but wọ́n lè pé wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ ó lè pé àtìlé lòun ti ń lọ sí court ó dà bẹ́ẹ̀ mo gbọ́ lórí platform kan lánàá tó yẹ pé àtìlẹ́yìn so kò wá sórí social media ni so but àrífà ẹ̀ nínú ẹ̀ mọ́ social media. why tí ìrìn wá so special. ayọ̀ mọ̀ pé òun mọ àwọn èèyàn náà it's about èèyàn tó bá mọ̀ náà. ìgbéyàwó bá ti mọ èèyàn Nàìjíríà sí ìjọba wà Nàìjíríà ni. ṣebí ìyà tó ń jẹ bàbá Mohbad nìyẹn náà tó pé kò mọ̀ èèyàn tó bá mọ̀ èèyàn ni ṣé kẹsẹ̀ máa rí bó ṣe rí kò mọ̀ èèyàn ni náà àlẹ́ tó pé kí bàbá Mohbad ò mọ̀ èèyàn òun ló yẹ kó máa tìtẹ̀ bọ́ yẹn tìtẹ̀ ẹ̀ náà ṣọ́lẹ̀ yẹ pé ẹni tó lóyún èèyàn ní tí wọ́n bí wọn dànù nǹkan ìgbóra ti dàrú tipẹ́tipẹ́ náà. Àrífà ní lọ́ọ̀yà wọn ní Àrífà don't have lawyer. ṣé lọ́ọ̀yà a sọ pé kéèyàn mọ̀ èèyàn là ń sọ kì í ṣe lọ́ọ̀yà. no èèyàn kan ló ń kọ́mẹ́ǹtì ìsàlẹ̀ pé Àrífà doesn't have lawyer. ẹ jọ̀ọ́ mo gbọ́ kinní kan ní ẹnu Kẹ́mi nígbà tó ń bá dáadé fìsọ̀ ní àná ní àbíjẹsà ó ní ta ni lọ́ọ̀yà Darosha tó tẹ̀lé lọ sí court ta ni lọ́ọ̀yà tó tẹ̀lé lọ sí court ṣé ìṣe lọ́ọ̀yà tí àwọn bàbá Mohbad lò náà ni lọ́ọ̀yà ẹ̀ ni. Dòsùnmú. orúkọ wọn jọra o ṣé Dòsùnmú ni. bí Dòsùnmú àti Ṣítù. ṣé Dòsùnmú àti Ṣítù ni òkè ó dẹ̀ pé orúkọ yẹn yá orúkọ yẹn fẹ́
Dòsùnmù kì í mi rò pé torúkọ tó ń dárúkọ lọ́yẹ̀ orúkọ ẹ̀ fẹ́ jorúkọ lọ́yà tó sọ pé àfẹ́ yẹn. Dòsùnmù là fẹ́. Bèbí yẹn sọ bẹ́ẹ̀ Dòsùnmù là fẹ́. Àtẹ̀bá lọ́wọ́ prógámù ẹ̀ padà tí Kẹ́mi ti dárúkọ pé kèbí lọ́yà tó sọ̀sọ̀ báyìí ló tẹ̀lé Dàrúṣà lọ sọ́dọ̀ ọlọ́pàá. Cherry Kosi, if you don't take this case out of the family matter, they will resolve. Mo mọ̀ kan tí bàbá lè rí resolve because àwọn actions kan wà tẹ́ pé ká lọ́wọ́ public ló wà tó bá ti take àwọn actions yẹn àti máa rí effect àti máa rí ìwé ẹ̀gbọ́n létọ́ mi fẹ́ àwọn kíní nǹkan tí wíwọ̀n tí bàbá ò fẹ́ ṣe fáwọn pípù yìí òun làwọn pípù yìí ṣe fún bàbá wa. Kálí bàbá ti take àwọn ẹ̀sìn ṣọ́ọ̀tì wọn dá àwọn onílé ìṣàwọn kan tó ń ṣe fún bàbá yẹn sìn. So anybody inú mi nìkan mo mọ̀ lórí kéèsì because àwọn èèyàn ti compromise too much. Àwọn ti compromise gan lórí kéèsì. I don't know how gan àtàwọn tájọ́ ṣe TikTok yìí àtàwọn tájọ́ ń comment àtàwọn tájọ́ máa ń wà lórí platform àwọn ilé people ti compromise gan because if you take back to the body language, let me tell you something, when people are talking you have to be checking their body language, their utterances. Olùmọ̀ pé ilé yìí ó kàn ń wà á ní àwọn èèyàn ti compromise gan and this is about àwọn lọ́wọ́lọ́wọ́ kókó ṣe ni pé tí kẹ̀sì bá ṣe wà lọ́wọ́ Alọ́ba family ó máa ní agbára gan fún ó máa ní agbára gan ó máa difficult ọ̀hún tí tábà gbé fún tó bá kò lọ tí pọ́pùlì tó bá tẹ́kọ̀ọ́ kan kéèsì ìgbẹ́lá ṣe máa rí òótọ́ gan tó wà ní gbogbo nǹkan tó tàn wá láti jọ a ṣe máa rí òótọ́ tó wà ní. That Prince 1 minute. Ṣẹ́rí nǹkan tí ọ̀nkú ń sọ òótọ́ ni ṣẹ́rí àwa ni a wà ní on the offensive side àwọn pípẹ́ ló wà ní defensive side ṣẹ́rí àwa ta wà ní offensive side yẹn a quiet jù offensive ló máa ń wà aggressive irú lọ́yà yẹn sìn torí pé wọ́n take out from the wọn ò jẹ́ kí public involve ṣáàṣì tó lè sọ̀rọ̀ fún wa tá a bá ń sọ̀rọ̀ kò lè dá wa lóhùn nǹkan táwọn bàbá bá sọ ṣẹ́rí tábàdì ń ṣe kiri ìbáyìí ṣẹ́rí ìzàbàtáì bóyá kí bàbá mú ṣàṣìtù káwa náà wọ́n fi public lawyer wa gbogbo nǹkan tó ń kọ síta ẹ̀ tó bá jẹ́ public lawyer wa ni àti nílára àti bọ́tà àti ṣe press conference àti sọ fún wa ẹ wò gbà tó mú bàbá lọ sí court tó fẹ́ mọ lọ́la àti bàbá tó bá jẹ́ public lawyer wa tá gbà fún bàbá ni bó ṣe bọ́tà nínú court ni àti àdírẹ́sì wa àti jẹ́ ká mọ̀ pé ṣe injustice àti sọ oríṣiríṣi fún wa no ẹ̀wọ̀n kan tí òdùmọ̀sù ọmọ òdùmọ̀sù lọ sọ sínú punch ó tún bàbá under the post ni èmi ti ń wò pé tóun bá ṣe kankan èmi ò ní bá wọn dáwó sọ́dọ̀ wọn mọ́ mo fẹ́ wá fi sí public àwọn tó fẹ́ gba public lawyer ibẹ̀ ni màá lọ dáwó mi sí àdèmọ ọmọ bá bàbá sẹ́gbẹ́ kan ni because àwọn bàbá ń fi ojúkíje sáà ńlá tún gbà náà gbogbo kìíní yìí ṣẹlẹ̀ ààrẹ àgẹ̀sí wọn ò tẹ́kẹ̀ sáìnì kankan ẹ dákẹ́ ẹ ń bẹ̀ wọ́n lẹ́yìn why are you begging them ẹ máa pariwo wọn síta ní gbogbo nàìjíríà máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ why don't you go to Arise TV why don't you do all this ṣe nǹkan tẹ̀mí wò nìyẹn o nígbà tí wọ́n ṣe kan àwọn tó wà lórí public ní lè máa lọ bá ibẹ̀ ni máa mọ tó máa ti wí because mo bá láti fẹ́ public lẹ̀. ṣe ọ̀dà wọ́n ti fẹ́ dálẹ̀ o wọ́n dẹ̀ ti fẹ́ gbá bàbá sẹ́gbẹ̀ kan wọ́n ti fẹ́ dálẹ̀ wọ́n dẹ̀ ti fẹ́ gbá bàbá sẹ́gbẹ̀ kan ibẹ̀ ni máa lọ sọ orí sí o torí justice lèmi fẹ́ mi ò fẹ́ bí àwọn Mr. Amiwa ló máa sọ fún wa wípé we are trying under the government. If the government is not, media are powerful. If the government is not trying for you, ẹ jẹ́ ká gbé wọn síta, ẹ gbé press conference. Ṣítù láti sọ̀rọ̀, but Ṣítù náà àwọn ọmọ lábẹ́ tó lè bọ́tà tó lè challenge the government. Pé why? Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń dá sí Fálàní àtàwọn tó wà ní defensive side. Àwọn offensive àwa ń ṣe bíi pé àti lose tá a bá ń ṣe báyìí. Offensive wa a lè mú one. Wọ́n fi wá ṣe yẹ̀yẹ̀ èmi ò fẹ́ dé síbi tó ti lùzì o tó bá ti dá public nílẹ̀ báyìí ní ètò mo dá sí GoFundMe ti tán màá ṣí àdébí tó fi fẹ́ gba public lawyer màá ṣe ẹ̀dànù á dáwó sí i ó gbọ́ tí bàbá máa tó owó nínú títí wọn. ó ti tó ẹ̀ dìgbà ẹ bá sọ̀rọ̀ bàjẹ́ ó ti tó. ṣé ẹ ti gbọ́ báyìí sìn
ṣe tèmi bá fẹnu sí á dà pé bóyá mò ń dá wà lálẹ́ public ní voice ju family. láti àti sọ̀rọ̀ ẹ dáadáa náà àti dàrú lórí bí dáadáa náà báwa tí o bá lọ sí public a lè gẹ́tì kan náà fẹ́ àwọn olóńjẹ́ kí owó tó ń dání kó fọmù yẹn kó lò ọ̀hún ti gbàgbọ́ pé sí public every ti bá open síta then ìgbà ẹ̀ lẹ́ máa rí òótọ́ tó wà ní ọ̀rọ̀ ẹ máa dáhùn ìgbà yìí sí jáde. a ti lọ jù báyìí lọ ó lọ bó jẹ́ ìyàwó public tábánà fẹ́ gba lọ́ọ̀yà sí àní ìdí 15 million ká gbá káǹtì sí tàǹsì owó yẹn á pé. yes. owó yẹn á pé kánà fẹ́ tún gba lọ́ọ̀yà mi pé ókè lọ́ọ̀yà tá gbà yẹn nídìí 2 lọ́ọ̀yà. ṣé a lè gba SAN láti abroad ni. 2 lọ́ọ̀yà méjì kánà fẹ́ gbà kan sá abroad méjì sí nàìjíríà èlò ló máa ná wa 60 million tá bá bẹ̀rẹ̀ sí ní generate owó yẹn sí á pé. a lè gba lọ́ọ̀yà lábúrò tí ò bá rẹ́gísítà sí nàìjíríà kò ní lè represent a kàn lè gba legal adviser la máa gbà lábúrò legal adviser tá a bá gbà lábúrò yẹn òun ló máa advice wa lórí nǹkan tí sẹ́yìn tó wà nàìjíríà ṣe. public máa ní voice wọ́n máa obey public ju alọ́ba lọ torí ẹ̀ lọ ṣe ń fojú bàbá lọ́ba gbolẹ̀ káàkiri yọ́ọ̀kì ìwọ́n mọ̀ ń dá lóhùn wọ́n máa voice wà nínú public ju individual lọ tó bá pẹ́ public ni àwọn gọ́ọ̀mẹ̀ntì máa bẹ̀rù voice public ní wèrè ju ilé ìta ṣe yìí lọ. hello Mr. Latisne gbogbo èèyàn tó wà lórí panel akínyìn o ǹjẹ́ àti ẹ̀ rántí Chief Gani Fáyọ̀yìn of blessed memory ṣé ẹ mọ̀ pé Chief Gani Fáyọ̀yìn was a senior advocate of Nigeria and most of the cases tí wọ́n gbà tí wọ́n take. hold on sir irú public tó wá pé public ẹni tí ó jẹ́ pé tó dókọ́ ni ṣó yẹ kọ́lọ́pàá arrest baba Mohbad tó wá pé public ni ṣó yẹ kọ́ arrest baba Mohbad ṣèbẹ́ ni tá a follow gangan náà ti lọ arrest yẹn ṣó yẹ kọ́ máa ṣe bẹ́ẹ̀lì baba Mohbad. ẹ máa sọ ọkọ̀ tó ń ṣe tó fi arrest ṣe ẹ rí mo ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ pé when you are doing activism it should not look like fracas. Ṣẹ̀rí àwọn wọ́n ń lo public sentiment àti opinion àwọn èèyàn tó wà divided láti perpetuate gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé mọ̀ pé mo béèrè question kan lọ́wọ́ yín ní ìjẹ́lò pé nígbà tẹ́ ń ṣe ọ̀rọ̀ Timothy ṣé ẹ ní parallel people táwọn náà sọ pé àwọn ń jà fún the person that was accused ẹni rárá. Ṣẹ̀rí situation tó bá ti lè fọ́ọ̀mù double opinion kò sí bá ṣe máa ṣe ẹ máa ní a lot of opinion. Ṣẹ̀rí mo sọ̀rọ̀ kan mo ní the first thing tí wọ́n ń lò ní pé a lot of people tí wọ́n sọ̀rọ̀ nípa justice for Mohbad wọ́n ti paint a lot of them with a bad brush. And the bad brush they used to paint them is that wọ́n kàn ń gbowó lórí online ni wọ́n kàn ń sọ̀rọ̀ ni. bẹ́ẹ̀ mo sọ fún yín rántí pé níjọ́ yẹn wọ́n ń correct mi níbí báyìí mo ní níjọ́ yẹn mo ní only àtùpà nìkan lógo ìgèsì wa. ṣe rí fact kan tí ẹ máa rí ń bẹ̀ ni pé. moderate mo ń bọ̀. Mr. Lati mi ò ní tàn yín tẹ́ ẹ bá wò ìgbà tẹ́ ti ń ṣe prógráàmù yìí mélòó lẹ́ ń gba Lion mélòó lẹ́ ń gba Indigo tẹ́ ń gba gbogbo ẹ̀. You are not asking, exactly. You are not asking for people for gifts. You are doing it as an activist. You are doing activism. Ṣẹ́rí àwọn kan tí wọ́n ṣe a lot of stuff. Àwọn ni wọ́n rí tí wọ́n ń lò ń sìn. Then there is another opinion tí wọ́n tún run ńbẹ̀ yẹn ni pé nǹkan tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ Mohbad àwọn political party kan ló ń sponsor àwọn tó ń sọ̀rọ̀ lé lórí. So they are using it as bí pé àwọn wo security pé kó má dàbí pé wọ́n fẹ́ dojú ìjọba àwọn bolẹ̀. Ṣé rí nǹkan tó kàn fẹ́ ṣe fún bàbá Mohbad ni pé wọ́n fẹ́ dẹ́rù bà wọ́n dẹ̀ fẹ́ kó dákẹ́
that's the intention pé okay máa yìí ó ti sọ̀rọ̀ jù go and keep quiet àwa la máa jà fún ẹ àwa ìjọba la máa jà fún ẹ ìjọba tó dẹ̀ fẹ́ jà fún ẹ yìí ìjọba òun ní ọlọ́pàá ìjọba yẹn náà ní court àwọn ló sọ fún pé àwọn ti wo nǹkan tó ṣẹlẹ̀ àwọn ò lè rí anything to conclude àwọn náà ló tún jáde nísìnyí tó ń tún ní pé àwọn ní conclusion pé nǹkan báyìí ló pa ṣẹ́rí fact wà bẹ́ẹ̀ ni pé ẹni bá ti ń follow activism láti gba military tó bá dẹ̀ ti ń ṣe wọ́n máa understand pé in government there is something called a corner tẹ́ bá ti lè bọ́ọ̀sì ìjọba to a corner ìgbà yẹn náà máa lè act the way they should act ṣẹ́rí tẹ́lẹ̀ ó láwọn kankan tí mò ń gbọ́ ní rumor tí mi ò fẹ́ believe pé bóyá ó lè true but with the dimension tí wọ́n fi ń come at baba Mohbad ń sìn I am beginning to think pé what's going on now they are arousing people's attention people are beginning to say kí ló ń ṣẹlẹ̀ gangan what is the issue is it more than the pé máa yìí ń béèrè pé kí ló pa ọmọ òun ẹ clear ẹ jẹ́ kó wà very obvious pé nǹkan báyìí ló ṣe bọ́ ẹ̀ the narratives are so many and a lot of those narratives are looking contradictory that is what the public is saying ṣe wá tún wá rí nǹkan kan tí èmi mọ̀ ni pé from my own personal experience àwọn tí wọ́n sọ pé àwọn agitate a lot of them are not honest they are not activists and they are just wọ́n máa wá gbọ́ teku wọ́n lọ wí fẹ́ yẹ wọ́n á gbọ́ tẹ yẹ wọ́n lọ wí feku a lot of them are planted as informants and they are just trying to know exactly what is the next step what are you doing next mo sọ̀rọ̀ kan ní ìjọ wo mo ní tátí ẹ̀ ní lọ́ọ̀yà baba Mohbad ta ni lọ́ọ̀yà kọ́ọ̀sì yìí because I don't see this as a baba Mohbad case I see it as Nigerians asking questions and looking for answer. Who is the person spearheading this activism? That is what I mean by tani lawyer justice for Mohbad. If there is a lawyer, because these are all legal issues, if there's somebody to say, I am the one spearheading this, ó lè má gbowó, ó dẹ̀ lè sọ pé, okay, ẹ dáwó so that màá lè fi run ni this activism tí mo fẹ́ ṣe. Ṣé get it? So I see that particular kind of, point man olóńfìyà jẹ gbogbo process yìí. Because the bad something, Sherry, for every news outlet in Nigeria, for every radio station, for every TV station, both in Nigeria and international, kò sí point man tó ń sọ one objective, composed opinion for justice for Mohbad. I need so much diverse opinion, and I need so much diverse people talking about it, and people just say things, people reiterate rumors, people castigate people, but what the whole movement needs is what and who is going to be the arrowhead right there in Nigeria. Who is a lawyer? Kò gbọ́dọ̀ jẹ́ SAN. It has to be somebody tó kàn ń wò pé kíni yóò right now tó dẹ̀ ní law degree. Òun ló àwọn other lawyers ni wọ́n máa wá support pé you know what, we are supporting you because we want to get to the bottom of it. Ó ń gbà wá lójú jẹ́. It's giving us international and local disgrace. So let us take care of it so that we can solve the problem. Ìgbà ilẹ̀ máa wá rí àwọn èèyàn tó yẹ kí wọ́n dá sí àti Hausa àti Igbo àti Yorùbá. There are kingmakers, there are powers that be in Nigeria. Tínú wọn ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. But they cannot do anything. They can't move a needle. They can't say anything because àwọn gan information wọn ò mọ who is saying the truth and they don't know who is lying. These are facts. Then again, èèyàn many tí ó wà for real justice for Mohbad. Èèyàn gan ò mọ èèyàn tó jẹ́ pé ó kàn wá ọ̀nà láti parọ́, láti make a war or something like that.
So this is what I want whoever wants to do this to think deeply about and start taking action. Because, you know, bí ò bá jẹ́ bẹ́ẹ̀, this will just be another saga. And after a very long time, it will dwindle away and die down. And it will be very, very painful. Because it can happen to anybody. That boy could be my brother, could be my son. I'm old enough to give birth to him. So, èmi rí genuineness nínú àwọn èèyàn kọ̀ọ̀kan, but mo rí a lot of, you know, ingenuineness and a lot of mischievous actions and inactions. And I have said this long time ago, that the way this thing is being portrayed like we are just, you know, trying to just lay blame here and there. And that is because the police has not done a good job. We are not going to hide that fact. If they've done a good job, Kosento Mama Soro to Ele, they did a good job in the case of Timothy. That was why the case was easy to prosecute. Kani ọlọ́pàá ti nígbà tí wọ́n veil òkú Timothy, Kani ọlọ́pàá sọ pé àwọn mẹ́ńtòsí kò dé sí hòtẹ́ẹ̀lì yẹn, àwọn ò rí gbogbo facts táwọn rí yẹn, we will still be talking about it and nothing's going to happen. The first thing ni pé nígbà tí Mohbad ṣaláìsí, Mohbad is not just nobody. This is a popular person. He's a celebrity. This celebrity bá kú Nàìjíríà, kí n báwo lọ́lọ́pàá ṣe ń ṣe? What do they do? Do we understand? So I need yet láti ẹ̀ ti report code, because everywhere all over the world, when there is a death, òfin wà náà. Ó yẹ kó ní ọ̀kan tó ń pè ní pé corona ló yẹ kó wá pé òkè o, ẹni tí kú o, corona máa dá sí o, probate máa mọ̀ pé ó ti kú o. These are things, all these laws are there so that they can have effect. Did they do it? Was any of those process taken care of in this case? We cannot continue to live lives as if we are animals. Nigeria needs to look at this, that this is exposing Nigeria as a jungle where anything goes. Which investor ló fẹ́ kó owó ẹ̀ sápò nsìn tó ń bọ̀ wá ṣe business ní ìlú tó jẹ́ pé a person that has over 1 million followers died and nobody could say any other thing. It takes 9 months before they come out with a disputable autopsy. So the fact tó bá fẹ́ screen record, kó máa screen record, they should learn a lesson. Kó bá wù wọ́n gan kó gbé lọ sí anywhere tó bá wù wọ́n kó máa play it. This is a lesson for everybody in the country. We can't be living in a country that looks like a jungle where everybody just die like fowl. Ajá àti ẹran ló máa ń kú tí èèyàn kò béèrè pé ta ló ní. Nílùú òyìnbó ajá gan ò gbúdọ̀ kú. They will look at who is the owner. Wọ́n máa investigate pé ṣe animal cruelty. These are facts. So it's time somebody wakes up. This cannot continue. If Nigeria believe that life is so cheap that you can just take life or life can just be lost and nobody is going to talk about it, this is an example. It's telling them the 21st century is not like before. This is not the time and go away scot-free. There's nobody above the law. And something I tell people in politics is this: no matter how powerful you are, chori ìjọba yẹn wàá fílẹ̀ ńjọ́ kan. And Ọlọ́run máa yọ ẹ́ if at the end of the day nemesis catches up with you. And agbára ò dẹ̀ kò parí sọ́wọ́ anybody. I keep saying it. Ibi títí ẹ̀ parí sí ni ti èèyàn míì ti bẹ̀rẹ̀. Ọlọ́run dẹ̀ make sure pé this is how he serves the world. So if there is going to be a proper questioning, there should be somebody who is a lawyer who understands the legal aspect of this, who will be granting interview on television, who will be sharing noises and news. Ìgbà tó kọ́ invite Baba Mohbad ṣe wọ́n pé à ń gbọ́ pé wọ́n invite ẹni. Ìgbà tó yá a gbọ́ pé wọ́n arrest ẹni. Then there is confusion. Was he arrested? Was he invited? She get here and sing. Normally,
this should be something on the headline. But unfortunately, the way things are going, I don't even understand who is for real justice. I don't even understand who is trying to just make names or make money or just do whatever. I mean, because people are just so selfish. People are not looking at the future. People are not thinking about how can we build an egalitarian society where everybody will have equal access to the pie. People just want to be greedy. Emi. And at the end of the day, and when you look at it, what do they achieve? Nothing. Most of them forum politician tó bá lè náwó sókè pé after Baba Awólọ́wọ̀ àti the likes of Baba Ajásin àti the likes of Baba Jákàndé, they have built a little bit on what those people has built on. I can't see one. Is that a good legacy? Ibi tí àwọn bàbá yẹn ti ṣe nǹkan dé ní ilẹ̀ Yorùbá ní wọ́n ìfẹ́ àwọn tó ti bá nǹkan tó ń ṣe jẹ́ gan. Is that how we are going to carry on? So, gbogbo tó ń ṣẹlẹ̀ ni pé Nigeria ló ń play in our face all before us. We are seeing what the country is all about. This is what the country is all about. It's about selfishness. It's about greed. It's a place where somebody can die and there is no process. And deception will be everywhere. And people will be lying about it. And you will see people who will support all these lies, who will support all this evil in broad daylight. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi opinion jáde. It's quite unfortunate. That's all I would say. Yeah. Thank you very much, sir. I should go. Rugged. Yes, sir. Ẹ̀gbọ́n ẹ káàsán, sir. I really appreciate. First time meeting ma sọ̀rọ̀ lókè ní stage yín lélẹ̀. Thank you. Ṣé rí lórí ọ̀rọ̀ Mohbad yìí? Àwọn a lot of things wà tó yẹ pé àwa èèyàn ń fail gan. Tá ń get wrong. Ṣé rí number one, a ti gbé yìbò jù. And too much English without action. Irọ́ ló máa ń bá dé at the end of the day. Very justice for Mohbad tá à ń pariwo yìí. Mo ń sọ nǹkan kan fáwọn èèyàn. Ṣé even Wùmí herself tó bá rí pressure gan, nǹkan tó ń pè ní serious pressure. Wùmí máa jẹ́wọ́, but àwọn situation tó dẹ̀ warrant ẹ̀ tí ò fi ní jẹ́wọ́ tún pọ̀. Apart from pé bóyá ó jẹ́ agent assigned to Mohbad láti accomplish ikú ẹ̀ or whatever. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn tó lágbára gan ni. Tó yẹ pé bóyá tọ́lọ́run bá fọwọ́ tọ́ Wùmí gan nínú pé òkè o converse o gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pápátá ẹ̀ kí n kú. But àwọn kan wà ó máa ní àwọn pressure kan tó máa mount lórí èèyàn tó yẹ pé you don't have anything to do than to just act according to how you are according to instruction tó bá fún ẹ. Torí ẹ̀ mo ń sọ tẹ́ bá wo most platform muslim gbogbo àwọn tó bloggers tó ń ṣe justice for Mohbad ẹ rí i pé from day one tó ti arrest Arifa ẹ máa rí i pé most thing ó silent gan, a lot of things silent. Láti day one tó ti arrest Arifa ìyẹn bẹ́ẹ̀ Arifa Westo dà lẹ́nìí ọjọ́ òun Westo ti ṣe live program last. So mo dẹ̀ máa ń sọ ọjọ́ tó arrest Arifa I was on Westo page, mo wà ń page Westo tá à ń discuss ọ̀rọ̀ yẹn. A sì ń debate kẹ́ ẹ má jáde hòtẹ́ẹ̀lì tẹ ẹ wà pẹ̀lú security yín ẹ má jáde bẹ́ẹ̀ àyàwó kan ń sọ lábẹ́ your asset nothing will happen, nothing is gonna happen. Mo wà bẹ́ẹ̀ jọ yẹn. Kò sí nǹkan to the extent Westo sọ pé òun fẹ́ lọ ra oúnjẹ níta pé oúnjẹ hòtẹ́ẹ̀lì wọn
ṣé hòtẹ́ẹ̀ fẹ́ ta oúnjẹ one plate fún ẹ ní 1 million naira ni tó bá tiẹ̀ ta àwa tá a wà ní péjì ẹ̀ńjọ́ yẹn kán ní ká máa dá 5,000 1 million naira pé I was against it pé kí ni ọ̀rọ̀ oúnjẹ ní ṣe pẹ̀lú situation tó wà ẹbí kó lọ fa gift mi dà. ọ̀rọ̀ ogun yìí ogun là ń jà ogun ọgbọ́n ni kò ń so ogun ìbọn àbádà ogun ọgbọ́n ni ẹni tó bá fẹ́ bá federal government nàìjíríà ìta cbn máa gùn ẹni tó bá máa bá federal government nàìjíríà ta cbn máa gùn ju tẹni tó fẹ́ bẹ́sù jẹun lọ gan. bẹ́ẹ̀ni. mo sọ ẹni sùúrù kínní ọ̀rọ̀ ọgbọ́n ni ọ̀rọ̀ oúnjẹ wo kò pé like 5 minutes la gbọ́ pé wọ́n ti gbé arífá. ok ẹ̀yin náà wá wò the same à ń pariwo justice for Mohbad what is it called ọbẹ̀ ẹ̀gúsí kan ó lọ arrest èèyàn kan bì kan ṣé ọbẹ̀ ẹ̀gúsí yẹn lágbára ju gbogbo nàìjíríà lọ tó bá tiẹ̀ purọ́ ọmọ ẹ pé wọ́n lọ fún ìyàwó Mohbad lóyún àbí nǹkan kan why can't you come out and clear yourself instead of arresting people up and down. That's it. That is it. àwọn tó pera wọn gọ́ọ̀mẹ̀ntì and they were seeing all those things. ok adẹ̀fẹ́ pé òkè Wùmí wá sọ ikú tó pa ọkọ ẹ̀ ṣé ìbílí pé tọmọ yẹn gan wílíìnì tó bá jáde pé òkè gbogbo àṣìṣe tí mo ti ṣe mo ti gbà mo fẹ́ jẹ́wọ́ ẹ rò pé at the point of kó sọ̀rọ̀ ṣé kò ní pẹ̀jẹ̀ ni nàìjíríà ń gbogbo wa náà ọmọ yorùbá dẹ̀ ni wá. àwọn tó wà ní kinní yìí ó strong ju ojú ta fi ń wò ó lọ. mo ń rìkọ̀dù ẹ̀jọ̀ ẹ máa rìn. àwọn dẹ̀ ti lọ on covenant more than this extent that we are talking pé kóòtù lọ́ọ̀yà nkankan covenant ìmùlẹ̀ tó ti wà nínú issue tá à ń drag ó ti lọ fà gan. àwọn èèyàn pọ̀ underground tó jẹ́ pé wọ́n mọ secret okay yes Mohbad phone cctv camera wọ́n ní Mohbad ò rówó connect ẹ̀ kò jẹ́ kí cctv ṣiṣẹ́ ṣé ó possible kéèyàn ra mọ́tò kó má repo sínú ẹ̀ kó má da canopy bò ń lé kó má gbé jáde látijọ́ tó ti rà tó ẹni tó rówó ra cctv kò rówó àti manage data kò rówó àti ṣe subscription sórí ẹ̀ láti take event nǹkan tó ṣẹlẹ̀. irọ́ ni gbogbo ẹ̀ sà irọ́ ni gbogbo ẹ̀. nǹkan ibi tí mo drive ọ̀rọ̀ mi lọ gangan nìyẹn. irọ́ ni gbogbo ẹ̀. a lot of it. Sorry, ẹ má interject wọn jọ ẹ jẹ́ kán ṣe tọ́kálẹ̀ bọ̀ pé next person. a lot of ibi tí mo ń drive ọ̀rọ̀ lọ nìyẹn so àwọn Nigerian police dẹ̀ rí even for Mohbad gan alone there is a lot of evidence there. kí ló ná court àti sọ pé kẹ́ ẹ tẹ́ present fún ìka ṣe trace down Mohbad ṣàn kọ́ conversation kò sí nǹkan tó take INCC láti pull out gbogbo conversation voice note voice call voice whatever Mohbad lórí fún ẹ láti ijọ́ tó ti ń lo sim ẹ kò sí nǹkan tó take wọn àti pull ẹ out investigation là ń sọ̀rọ̀ ń pa èyí náà but agbára tó wà ń bẹ̀ ó ju nǹkan tí Mr President gan tó lè handle lọ bàwọn alákan ń sọ ìbò platform drive ilé kò work mo ń bẹ àwọn èèyàn lẹ́ẹ̀kan ní comment section pé ká máa limit level tá a fi ń ṣépè ok gbogbo àwọn tá a ṣépè fún lẹ́ẹ̀kan yẹn sì àwa lè máa wò pé èpè lásán ni ok èmi ní onígbòhùn bíbà tó yẹ pé mo gbé sẹ́gbẹ̀ẹ́ speaker phone mi àwọn tẹ́ ti ṣépè sínsìn báyìí wọ́n ti forí képè lọ́bọ̀ wọn ò mọ̀. so èpè dẹni. dádì wa èyí lè. èpè dẹni kò múyàn kóòtù ẹjọ́ ló máa ń múyàn òfin ló múyàn kóòtù èpè ó múyàn àmàdé kóòtù àmà ṣépè àmà let's follow the due process. kíní justice for Mohbad là ń sọ is not Wunmi versus Daddy Mohbad. kéèsì yìí ó ti ń di Wunmi. nǹkan tí mo ń try láti máa sọ every platform tí bá dé nìyẹn. ẹ bọ́lẹ̀ kẹ́ ẹ send request padà. ó dà tó nẹ́tíwọ̀kì yìí níta.
ẹ bọ́lẹ̀ kẹ́ send the request padà. Fresh Queen. Okay, bro Lati, ẹ káàsán. Ṣé wà? Top Hi, panelists. Cross Coin. Sister Nikki, Debbie for How are Justice, you? Thomas, Sweet, is it Sweet Auntie? I can't see the rest of your name. Osewa Buki, the Prince, I salute you all. We Justice for salute you too, Mohbad, I man. salute all Really commenters. No retreat, no surrender. Amen. My submission will take a slightly different digression, See, we will keep making mistake if we try to draw a similarity between Timothy's case and Mohbad's case. Ó yàtọ̀ síra wọn gan. Ó yàtọ̀ síra wọn gan ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló ti yàtọ̀. Àkọ́kọ́, àwọn fámìlì Timothy wà ní ìṣọ̀kan tí Mohbad ò rí bẹ́ẹ̀. Ìkejì, àwọn ọlọ́pàá tó handle kéèsì Timothy wọ́n ṣiṣẹ́. A lè sọ wípé wọ́n fi tọkàntọkàn ṣiṣẹ́. We can give them that. But àárín ẹni tọlọ́pàá àwọn Èkó, let me just stop with those two similarities. So anytime that one compare, a man gbẹgbagi, wọ́n yàtọ̀. There's no comparison. Now, this is a clear homicide case, my people. And when you have a homicide case, state ló máa prosecute on behalf of the victim's family. The state being represented by the state director of public prosecution, as the case may be. Office yẹn ló máa prosecute case yẹn that will bring the offenders to book. So in the real sense of it, Kanibiti system ti ṣiṣẹ́. Baba Mohbad does not even need a lawyer. In the real sense of it, if we have a working government, if we have a working system, Baba Mohbad ò tiẹ̀ need àti gba lawyer lọ́tọ̀. If the state, which is Lagos state government, wọ́n dúró dáadáa, wọ́n ṣe rìkíṣí, if they stand in the path of justice, Baba Mohbad does not even need a lawyer. But that is not what we are seeing. We are seeing a state that is complicit, that is biased, that has taken sides. We have seen a state that has refused to investigate Mohbad's death. As at the time Mohbad died, we didn't even know him as a celebrity. How many of us know Mohbad? Majority of us don't know Mohbad. He was a low-level musician. Ìgbà tó kú ló di celebrity. That is the truth from my own point of view. You're right. Ìgbà tó kú la mọ̀, ìgbà tó kú la bẹ̀rẹ̀ sí ní play orin ẹ̀, ìgbà tó kú náà bẹ̀rẹ̀ sí ní stream orin ẹ̀ lóòrèkóòrè, ìgbà tó wà láyé àmọ́, àwọn kan sọ pé I know but very few. Majority of us fighting for justice for him, àmọ́. So to me, he was a low-level musician, low level. But by the time he died, he became a celebrity posthumously. May that not be our portion in Jesus' name. Amen. But what am I trying to say? States ló yẹ kó prosecute Casey, a state that is not biased. And updates ló yẹ kó máa wá láti state. The reason why we are all agitated, I'm going to use that word. The reason why we are all agitated, tá ń kọra mọ́ra wa, tá ń tẹra wa lẹ́sẹ̀, tá ń tẹ̀ sí ara wa lójú, àwa tá ń wá justice, is because we are not getting updates. We are not getting feedback. Nǹkan tó yẹ ká get ẹ̀. Ó yẹ kí state máa fún wa ní update ni, update látọ̀dọ̀ police, update látọ̀dọ̀ state director of public prosecution on this matter. In a working system, bó ṣe yẹ kó rí nìyẹn, lóòrèkóòrè, bó ṣe weekly ni or twice a month, àbí once a month, kó tiẹ̀ sọ̀rọ̀ kankan nípa kéèsì yìí. But 8 months down the line, we only got one update. That was in September. And the entire report, tí ọlọ́pàá yẹn kà, òtúbá ń tẹ́ ni, gbogbo aláfetí gbọ́. So many inconsistencies tó tako nǹkan tí Wùmí gan sọ. Up till today, láti ìgbà yẹn, a gbọ́ any feedback látọ̀dọ̀ Lagos state government. A gbọ́ anything látọ̀dọ̀ Lagos state government. So kò sí update láti bẹ̀ yẹn. Also, in a case like this, even tí bàbá Mohbad bá fẹ́ ní lawyer, now wọ́n dẹ̀ ti ní lawyer. Ó yẹ ká máa rí update látọ̀dọ̀ legal team. Updates on what they have done, not what they want to do. So people are also making a mistake in that angle. Ẹ fẹ́ jẹ́ kí legal team máa sọ nǹkan tí wọ́n fẹ́ ṣe. No, ẹ jẹ́ kí wọ́n wá sọ fún wa ìgbésẹ̀ tí wọ́n ti gbé, nǹkan tí wọ́n ti ṣe. They cannot be telling us what they want to do. It's like giving expo to the opposition. So the legal team of Baba, ó yẹ kó máa fún wa ní periodic updates.
ìkan tí wọ́n ti ṣe ìgbésẹ̀ tí wọ́n ti gbé so that a mọ̀. See, in my own opinion, I may be wrong. Sanshitu is a public lawyer. Torí public ló dáwó tán fi fund ẹ̀. Go fund me, owó public ni. Wema bank account baba, public ló ń dáwó sí. Ìbẹ̀dẹ̀ ni wọ́n ti ń san owó Sanshitu, which is the lead counsel of Baba. So I can say Sanshitu is a public lawyer because we are the one paying for his legal services. Gbogbo alamọ̀ wípé bàbá ò ní agbára financially láti sanwó San. So public ló ń sanwó yẹn. So like I said in my opinion, Sanshitu is a public lawyer. So ó yẹ kí updates máa wá láti ọ́fíìsì San yẹn. Bó tẹ̀ jẹ́ wípé lọ́ọ̀yà kan náà máa designate lórí kéèsì yẹn. Kọ́ máa fún public ní updates lóòrèkóòrè. Update tá a rí yẹn ló ń dá wàhálà lẹ̀. Ló dàbí wípé akọ̀dàbí àgùntàn tí ò lólùṣọ́. We don't even know we are drifting and it can be frustrating. Sometimes I tell myself, crunch, is it really worth it? But mo bá tún rántí pé wọ́n máa kọ ọrùn bọ̀bọ̀ yìí ni, màá tún padà sórí line. It can be depressing, I tell you. It can be depressing because some of the steps táwa public feel pé ó yẹ kí legal team bàbá ti ṣe àárí kankan. Even though state ló máa prosecute the case, Baba's legal team can also initiate criminal proceedings against everybody in that house. Torí wọ́n wà ń bẹ̀ wọ́n sọ tọrọ. Baba's legal team can prosecute them. A criminal indictment can be done. Kò dí ti state lọ́wọ́. It can be done on the sidelines. But are they prosecuting these people? For 8 months, Wumi ò sọ nǹkan tó pa Mohbad, Darosha ò sọ̀rọ̀, Àdúrà ò sọ̀rọ̀. Kí ni legal team bàbá ń ṣe? Ìyá Àdúrà ń parọ́ kiri. Bó ṣe ń grant interview season 1, season 2, season 3, season 4. Bẹ́ẹ̀ ló ń kó ẹjọ́ mọ́ bàbá Mohbad lẹ́sẹ̀. Ṣé bàbá Mohbad fẹ́ lọ sẹ́wọ̀n ni? Kí ni legal team ń ṣe? Gbogbo yẹn ló ń bí public nínú. We are the one paying this lawyer. What is happening? What is happening? We are not getting feedback. Kò yẹ ká máa kanra mọ́ra wa. Kò yẹ ká máa bára wa jà if we are getting updates. But we are not getting it. Àmọ́ wípé kò sí, don't let me say there is no hope from the state government. But gbogbo wa la mọ̀ wípé government tí ò tiẹ̀ lè ṣe investigation. What do you expect? Do you expect any updates? Forensic investigation, 0. DNA, 0. You know? Telecommunication investigation, kò sí kankan. Nothing is coming from the state government. So ṣé ló fẹ́ fún an update? But Baba's legal team, can't you initiate criminal proceedings against these people? Àwọn tó announce òkú ọmọ yẹn, ṣé kò yẹ kẹ́ ti file criminal charges against wọn ni? This can be done sideways. Kò dí corona inquest lọ́wọ́, kò dí whatever is going on lọ́wọ́. So ẹ̀bẹ̀ ni mo máa bẹ̀ Baba Mohbad, torí Baba Mohbad náà ni mo máa bẹ̀. Kó jẹ́ káwọn legal team wọn sọjí. Ara ń kọ public àwa là ń dáwó. Tẹ́lẹ̀ mo máa ń follow owó inú GoFundMe yẹn. Èmi kò tiẹ̀ lọ síbẹ̀ mọ́ because it's discouraging. Kí Baba Mohbad kó sọ fáwọn legal team. Let them know the pulse of the public. Lawyer is not in the UK. The legal counsel of Baba is in Nigeria. It's San Wahab Shitu. Stop misinforming yourself. Àti so. Take correction now. The lawyer is not in the UK. Sanshitu is in Nigeria and is the lead counsel of Baba. Please take note and stop misinforming yourself or the public. So please, ẹni tó bá létí Baba lọ́wọ́, kó pe Baba, kó jẹ́ kí Baba mọ̀. The public is not happy with him. The public is not happy with the legal team because we are not getting the feedback we want. Public ló ń dáwó, public ló ń sanwó. So as far as we are concerned, Sanshitu kó tiẹ̀ wá lọ́ọ̀yà kan ní chamber wọn kó máa update the public ìgbésẹ̀ tí wọ́n ti gbé lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ̀ ń ṣe nípa toxicology? Kí lẹ̀ ń ṣe nípa autopsy? Kí lẹ̀ ń ṣe nípa àwọn tó wà nílé gbà tí Mohbad kú tí wọ́n jẹ́wọ́? Kí lẹ̀ ń ṣe nípa àwọn mẹ́rin tó announce ikú ẹ̀? What is going on? So that is my own submission. A máa ní sùúrù fúnra wa ni. Àwa kọ́ la pa Mohbad. Àwa kọ́. So a gbọ́dọ̀ máa bára wa jà. So let us be calm. But we need updates from the legal team. We know we cannot get update from the state government. The state government is already biased. They've taken sides on this matter. Nǹkan tó dẹ̀ yẹ kí wọ́n ṣe nìyẹn. So Baba Mohbad's legal team should be giving us updates. I know that Baba has a PR,
but ta ló vet PR ibo ló ti wá ṣé PR kò ní gbẹ̀yìn lọ bẹ́gbọ́jẹ́ ṣé wọn ò ní fún lówó to suicide ta ló vet ẹ̀. So I'm not going to rely on Baba's PR. I'm going to rely on the legal counsel of Baba. Àwọn yẹn ló máa wà reliable. So come when you come ní chamber wọn kí San Shitu your lawyer kọ́ máa fún public ní update. Kí San yẹn má gbàgbé public ló ń sanwó yín. So he's a public lawyer. Nǹkan tí public bá fẹ́ òun dẹ̀ ní kó ṣe public kò dẹ̀ mislead Baba. Mislead Baba rárá. For instance, Ìyá Àdúrà ó yẹ kí yẹn tiẹ̀ ti wà lọ́gbà ẹ̀wọ̀n tipẹ́tipẹ́ pẹ̀lú gbogbo irọ́ tó pa fún lórí Baba. Ó ní Jòsí ló ní kó lọ gún ẹ pa ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ̀rí kankan ṣe sí. Ṣé Baba fẹ́ lọ sẹ́wọ̀n ni? Please, the legal team need to man up. The legal team of Papa need to wake up. We need updates from you. People are getting frustrated. That is the truth. We are saying no retreat, no surrender. But tẹ́ bá jẹ́ kí kinní yìí sú wa, gbogbo wa máa yọwọ́ ni. Thank you so much, sir. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan Crushing Queen. Ẹ ṣé Crushing Queen. Wow. Admission sí ọ̀rọ̀ tí Crushing Queen sọ. Irú ìjẹta nísìn, ṣé ìjẹta ni wọ́n pe kóòtù Àrífá pẹ̀lú Veron? At least ó yẹ kí lọ́ọ̀yà yẹn kún tiẹ̀ lè gbogbo àwọn èèyàn wá ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ kí ni update up till now àmọ́ kan tó jẹ́ update tí ì bá ṣe pé bóyá pé à ń rí àwọn fídíò kan lórí Punch àbí kankan bẹ́ẹ̀ yẹn pé àwọn fídíò àwọn news tá a rí ni kò sí pé kí àwọn lọ́ọ̀yà yẹn tiẹ̀ wá fún wa ní update àtúrò àwọn pípù yìí wọn ò mú wọn nítorí personal kìíní wọn náà lórí ọ̀rọ̀ justice for Mohbad wọ́n wá fi wọ́n ṣe pé kí wọ́n máa dárò wọ́n wá fi ṣe pé àwọn ló lẹ́rù kí wọ́n máa gbé tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lórí justice for Mohbad yìí ni wọ́n mú wọn fún lọ́ọ̀yà ò ṣe é ní tí wọn ò ṣe kankan sínú ẹ̀. ẹnìkan sọ̀rọ̀ kan lánàá ẹnìkan make àwọn comment kan ó ní kó má jẹ́ pé ọ̀tá bàbá náà má ti mẹ́wọ̀n eventually ó níbi tó ń bọ̀rọ̀ yìí lọ yìí ó ní tí bàbá ò bá surrender power to the public kí wọ́n kàn maintain only 30%. ó ní don't be surprised down the road ó ní Nigeria they are wicked ó náà máa dá lé bàbá lórí ó ní eventually ó ṣùgbọ́n tó bá ti lè relinquish agbára fún àwọn public ó ní táwọn ọ̀rọ̀ keep 30% sọ́dọ̀ wọn tó jẹ́ pọ́n jẹ́ kí public carry the majority of the of this thing pé Ọlọ́run má jẹ́ kí kinní kan padà wá wọ ìgbélẹ́nu omi mọ́ bó ṣe ń pa òwe Yorùbá yẹn dáadáa Ọlọ́run má jẹ́ kí omi padà wọ ìgbélẹ́nu. tí lọ́ọ̀yà bá dẹ̀ mọ̀ pé àwọn ń bẹ̀rù tó bá ti mọ̀ pé ẹ̀rù Fálànà ló ń bà wọ́n kó jẹ́ ká mọ̀ bí tá à ń lọ. Because ẹni yẹn sọ̀rọ̀ yẹn Fálànà ni kó jẹ́ ká mọ̀. ẹni yẹn sọ̀rọ̀ yẹn lánàá o mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú sọ́wọ́ sí máa yẹn ní bó ṣe ń wo kéèsì bó ṣe ń lọ ó ní bó tẹ̀ jẹ́ pé bàbá ló jàre ó ní pẹ̀lú station Nàìjíríà bílù yẹn ṣe rí ẹnẹ́sìrálẹ̀ Èkó ó lé they are so corrupt. lẹ́yìn ò rí pé ẹ̀yin ò fura pé gbogbo àwọn tí ó ṣẹ̀ ni wọ́n ń kó lórí kéèsì àwọn tó ṣẹ̀ gangan wọ́n ń cover wọn. exactly lẹ́ni yẹn ṣe sọ náà.